Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Gbé mi ní ìjà o, orí mi o, orí mi o. Orí mi má ṣe sùn lọ, ẹ̀dá mi má ṣe sùn bí. Hello. Ẹ̀dá mi má ṣe sùn lọ, orí mi má ṣe sùn lọ, ẹ̀dá mi má ṣe sùn lọ. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́. Ẹgbẹ́ mi ń lọ́lá, mo fẹ́ ní. Ó bá dákun dábọ̀, èmi ní ìjà. Ó bá dákun dábọ̀, má ṣe sùn lọ yéye. Orí làbàbọ̀, abáforíṣà sílẹ̀. Orí làbàbọ̀, abáforíṣà sílẹ̀. Mo wà online, mo wà live, mo wà lórí live, mo wà online, mo wà online. Sorry, ẹ má bínú. Orí mi gbé mi débi re, ẹ̀dá mi sin mi débi re. Orí táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, ọba mi tó ń bẹ lókè tó ń ṣe ènìyàn. Fẹ̀yìn àṣebí, orí mi má ṣe sùn lọ. Tí ẹ bá ṣe ń láǹfààní láti darapọ̀ mọ́ mi, ẹ bá mi share ètò yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wà very very important. So ẹ bá wa pín, ẹ bá wa share. Let's share, let's share, let's share. Ẹ bá wa share. Má ṣe sùn lọ yéye, orí làbàbọ̀, abáforíṣà sílẹ̀. Orí làbàbọ̀, abáforíṣà sílẹ̀. Orí mi gbé mi débi re, ẹ̀dá mi sin mi débi re. Orí táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, ọba mi tó ń bẹ lókè tó ń ṣe ènìyàn. Fẹ̀yìn àṣebí, orí mi má ṣe sùn lọ, ẹ̀dá mi má ṣe sùn lọ. Orí mi má ṣe sùn lọ, ẹ̀dá mi má ṣe sùn lọ. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́. Ẹgbẹ́ mi ń lọ́lá, mo fẹ́ ní. Ó bá dákun dábọ̀, gbé mi ní ìjà. Ó bá dákun dábọ̀, má ṣe sùn lọ yéye. Ìwọ kọ́ ló dá mi sáyé. Má lọ rò mí pín, má lọ rò mí pín. Mo ti lọ́lọ́run láyé mi, mi ò bẹ̀rù. Ọlọ́run bẹ lẹ́yìn mi, mi ò fòyà. Orí mi àjà fún mi, ẹlẹ́dá mi àjà fún mi, Ọlọ́run àjà fún mi, mo wí. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa share ètò yẹn sí. Mo wí. Orí mi má ṣe sùn lọ, orí mi má ṣe, ẹ̀dá mi má ṣe sùn lọ. Tí ẹ bá rí notification. Orí mi má ṣe sùn lọ, orí mi mo bẹ̀bẹ̀, ẹ̀dá mi má ṣe sùn lọ. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́. Ká má bàa gbára wa ní àsìkò tó pọ̀. Tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi,
ẹ bá mi share ètò yẹn pápápá kó tó di pé àsìkò ìsínu máa tó kí àwọn tó máa sínu àsìkò tó ká sáré ṣe kíákíá dóòmí ìláwẹ̀ lẹ́ni náà but ká tètè ṣe pápápá bí àwọn tó wà ní pápá you know ó wà very very important ó ṣeéṣe kó má rí notification because I am trying to get a notification from my Tenny Ọmọ Ológo Empress page mi ò rí notification yẹn but mo rí pé ti Tenny Ọmọ Ológo TV ó ti jáde you can join me on Tenny Ọmọ Ológo TV or Tenny Ọmọ Ológo Empress mo dẹ̀ wá lórí YouTube channel mi Tenny Ọmọ Ológo 1 kindly share the program it is very very important for you and I so if you know that you want to know the truth you come to Tenny Ọmọ Ológo's page to listen to the good news and the real truth on this page. We don't need to be bullying as from today, no bullying, no negative comments. Don't come here to insult me if you don't like my program. And please, if you don't like the way I'm talking, you don't like my program, you hate yourself, please, you don't need to be commenting or to be attacking. Just leave my page. Okay? Thank you. Because I don't want to be annoyed today. Don't stress me. Don't put red emoji. If you can't like or present love or share the program for you and I, please leave the program. Thank you. You know our lawa. We don't need to be stressing ourselves. Tó bá ń ṣe bí ó yàtọ̀ sí bandit. Tó bá ń ṣèkà kò sí yàtọ̀ nínú wa àti àwọn tó ń report page oní page yàtọ̀ sí bandit so tó bá jẹ́ pọ́rọ̀ tí mò ń sọ ó ṣeéṣe kó bí ẹ nínú má bínú fi page mi lẹ̀lẹ̀ ìwọ̀nba àwọn tó bá wò mí ó tẹ́ mi lọ́rùn òkèlè gbígbẹ tó ń ta àlàáfíà ó sàn ju wúrà àti fàdákà lọ ó gbọ́ kò sógun tó lè le tó láyé bó pẹ́ bóyá èèyàn á borí ogun orí mi ò sùn lọ thank you. Bá mi tó bá rí notification mi lórí page yẹn bá mi unfollow mi kó follow me back because ó ṣeéṣe kó jẹ́ pé bí tí wọ́n ti ń report àbí something like that ó lè ṣe kí wọ́n náà má rí notification bí èmi náà ṣe rí but kó bá mi share rẹ̀ thank you for sharing thank you everyone for sharing the program help me to share thank you so much okay God bless you. Mo fẹ́ check ẹ̀ because mo need láti wo àwọn comment because mi rí notification yẹn I don't know but ṣé ẹ̀yin èèyàn rí mi lórí Tenny Ọmọ Ológo Empress because ibi tí mo ti lè rí notification yẹn because I don't know ṣé mo jáde lórí Tenny Ọmọ Ológo Empress ẹ jọ̀ọ́ ṣé mo jáde lórí Tenny Ọmọ Ológo Empress ṣé mo jáde ń bẹ̀ okay ó dà pé notification ṣe jáde okay thank you for sharing. Thank you everyone. Mo ṣẹ̀ṣẹ̀ rí nísìn ó ṣẹ̀ jáde ńsìn ó ṣeéṣe kó delay lọ́dọ̀ tiyín náà yà mo wà lórí page yẹn ẹ bá mi share program yẹn thank you so much ó wà very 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 important I want to give you the breaking news and the news though it's not a breaking news but it's a news mo fẹ́ ka ìròyìn ẹsẹ̀ kùkú ìròyìn tó ṣẹ̀ jáde ni mo fẹ́ kà bá mi darapọ̀ láti pín ètò yẹn síta God bless you as bó bá dẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ yóò dára fún ẹ. Thank you. Ẹ ṣé gan. Orí mi má ṣe sùn lọ. Ẹ̀dá mi má ṣe sùn lọ. Okay. Láìpẹ́ ó ti jáde. Okay. Okay. As bó jáde bí ó jáde. Jẹ́ kí n copy notification yẹn because mi ò rí dára. Yes, okay. I will share it here. Yes, okay. I can copy it now. Yes, ẹ̀dá mi má ṣe sùn lọ. Orí ẹni ló ń gbèrè pàdé olókun. Orí àgbè ló ń gbèrè pàdé ọlọ́ṣà. Orí mi gbèrè mi kò mí kí n má ṣẹ̀rù ayé mọ́. Orí mi má ṣe sùn lọ. Mo ti ń rí comment báyìí. Mo fẹ́ máa wò. Thank you my lovely people. God bless you for joining me. Thank you Sister Mironke. Orí Adétúnú. Thank you everyone for joining this program. God bless you. I love you all.
We don't want to fight. Please don't make me angry today. It's okay. I bless every one of you today. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi fún orire ní ọ̀sán yìí. Lágbára ọba tó sílẹ̀ kọjọ́ ní ẹ̀ ní mọ̀dàm láyé. Àtẹ̀yin tẹ́ ń wò mí ní silent, mo mọ̀ pé ẹ lè comment. I know the real people, the real group people that is here. But the comment, I know. Thank you so much for joining me. Kindly share the program. Share. Mo wà lórí YouTube Tenny Ọmọ Ológo 1. Lórí YouTube mo dẹ̀ wà lórí Tenny Ọmọ Ológo Empress. Ìyẹn lórí Facebook. Yeah. Mo wà lórí Empress lórí Facebook. Mo wà lórí Tenny Ọmọ Ológo TV. Yeah, lórí Facebook as well. You can share, you can join, you can like. Please help me to present like and love when I started to read the news. Because in Martin can news anything about the government, they don't want us to talk now. Even me, I don't talk about other people. But me telling, they don't want me to say anything because they know the way I'm talking. So it's real. So thank you for sharing. Ọpẹ́ ni fọ́lọ́run Elédùmarè, ọba tó sọ wá di ọjọ́ èní tó tún ní pé ká tún máa padà dé. Tí Ọlọ́run ló máa ṣe. Afolódùmarè sáwájú, a máa fi Ọlọ́run náà kẹ́yìn gbogbo tá bá ń ṣe. Kó dáwọ́lé gbogbo tá máa ń ṣe lénìí. So, thank you, share. Ẹ jẹ́ ká lọ sí orí ìròyìn tí a fẹ́ sáré kà. Àwọn news tí mo fẹ́ sọ lénìí. Mo fẹ́ sọ nípa mo fẹ́ sọ nípa RUFAI. I will talk about little about the Boko Haram. Bí Boko Haram ṣe dé Nigeria. I want to talk about it because mo ti sọ̀rọ̀ nípa irú àwọn nǹkan wọ̀nyí sí ẹ̀yìn wá. Mo sọ many times about this. Mo ti ṣe ìròyìn kan ní last year, let me say 2020/2021. Mo ṣe program kan nípa Governor ORTOM. Tẹ́ bá ṣe ń wọlé like, mo rí pé ẹ ti like ètò yẹn. Like ẹ̀ tó bá ṣe ń wò mí máa like, máa love, máa share. Tó bá wọlé má kàn gbọ́wọ́ dúró, mo mọ̀ páwọn ẹ̀ lè ti máa fẹ́ gbọ́ ẹ̀. Bọ̀ bó bá wọlé nǹkan kó máa dáná lo earpiece sí etí ẹ. Tó bá ti wọlé, kó click lé like ẹ̀, love, sáré fún àwọn ọ̀rẹ́ ẹ 2 3 láti wá gbọ́ tuntun. Npó tún ti sẹ̀, ìròyìn pàjáwìrì kó wá tún gbọ́. So tó bá ti gbọ́ tán, fi earpiece sínú ẹ̀, kó fi sínú etí rẹ, sínú ìjáàbù rẹ. Bó ṣe pé inú aṣọ ni tí bọnú ẹ̀, máa gbọ́ mi lọ. Tó bá free tó lè wò pé wọ́n náà fẹ́ comment olópinion lé lórí kó kọ́. Bọ̀ pé òun ṣe nǹkan lọ́wọ́, fi sínú earpiece kó máa gbọ́. Kódà tó bá wà nínú mọ́tò, gbé síwájú mọ́tò rẹ, tàbí kó ti earpiece bọ̀ kó máa gbọ́ lọlé, kó máa fi ṣe orin, kó máa gbọ́, kó dẹ̀ concentrate pẹ̀lú ojú ọ̀nà. Torí mo sọ fún yín ní everywhere lénìí, today is the avoiding day. Today is the avoiding day. So try as much as possible tó bá ti ń lọ lórí títì, face ibi tó bá lọ dáadáa. Títí di aago 5:30 ni kíní yẹn tó máa ká kúrò. Ó ti bẹ̀rẹ̀ láti jẹ́ kí n wo time tí ó ti bẹ̀rẹ̀. Kíní yẹn ti bẹ̀rẹ̀ láti láti 5:14 a.m. Ó máa parí ní 5:30 p.m. Even Germany people, they have to be very, very careful today. Tí aago 5:30 fi máa kọjá, ẹ gbàdúrà lásìkò yẹn kẹ́ fi ré kọjá. Ibi ò ní bá yín lójú ọ̀nà, wàhálà ò ní bá yín lójú ọ̀nà. Ìjàmbá ò ní ṣe yín. Bẹ́ẹ̀ ni wọn ò ní rùkú yín wálé, wọn ò ní rùkú yín jáde, wọn ò dẹ̀ ní rùkú tèmi náà wálé. Ibi ò ní bá mi láṣẹ Èdùmàrè. Tó bá ṣe ń wọlé, máa like ẹ̀, máa love ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Goodluck Jonathan, Baba Obasanjo, and the late ABADIYA, and Nnamdi Kanu, and Oloye Sunday Igboho. Little bit about the Oloye Sunday Igboho, not so much. I just want to sọ̀rọ̀ kí nǹkan bí pàtẹ́yìn bá kàn fẹ́ sí Àyàbá, even Obasanjo gan ọba Àyàbá, and then Nnamdi Kanu like Àyàbá. But the real program today, I want to read the news. Try to share the program and love, like, and share. Thank you very much. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yẹn. Now, mo ṣe ètò yẹn ní mo tún ṣe another program mo ṣe yẹn ní after tí wọ́n mú Olóyè Sunday Igboho. Ẹni tó bá wo news yẹn, mo kọ news yẹn wà lórí YouTube channel mi. You can see there. The topic is, you won't sleep after watching this program. Governor ORTOM exposed the everything about this. Mi ò ní lọ go deeper. So
But that is the reason why tí mo fi kọ ilé pé you can't sleep after listening to this program today. So, and then mo kọ́kọ́ nípa wọn, but nígbà tí ó di June 20, ìròyìn kan tẹ̀ mí wá nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho before the burst his house. Mo sọ nígbà yẹn pé àwọn kan pa àwọ̀ àpapọ̀ láti fi kidnap ẹ̀ pé bóyá wọ́n sanwó ẹ̀mí or something like that. But news ni ìròyìn ló tẹ̀ mí lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tó bá tẹ̀ mí lọ́wọ́ tó bá ti ń di pé olórí ẹ̀mí lórí olóyè, you know. Mo jẹ́ ẹ̀dá kan tí kì í jẹ́ pé mi ń ṣe show off, you know. Kì í ṣe pé bóyá tá a bá kórìíra ènìyàn, pé bóyá mo kórìíra bí ìgbéraga pọ̀, no. Mo jẹ́ ẹ̀dá tí mi kì í jẹ́ ẹnìkan tó máa ń gbọ́n tẹ̀lé èèyàn, you know. Mo like privacy gan, mo like bí mo ṣe wà ẹ́, that ó ti mọ́ mi lára. Bí wọ́n bá kà kún pé bóyá mo ní ìgbéraga, mo ní boldness ni. Òyìn kéèyàn ní ìgboyà, téèyàn bá ti ní ìgboyà, ẹni tó bá ní ìgboyà láyé tí ò bá sí ẹni tí ò lè dojúkọ, tí ò sí tí ò lè dojúkọ, ó máa dàbí pé ó ní ìgbéraga lójú tiyín. Kì í ṣe ìgbéraga, okay? Gbàdúrà k'Ọlọ́run fún ẹ ní boldness. Mo ṣe program yẹn nígbà yẹn nípa Governor ORTOM. Láfter àgbà yẹn mo ṣe nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho pé wọ́n máa bọ́ sílẹ̀. Then RUFAI Ọbásanjọ́ pẹ̀lú sójà kan, bóyá Gàmbàrí àbí Gàmbàrà síní kọsá, ó wà ní inú ètò yẹn. But now, today, the news came to me this afternoon. Someone sent the news to me. Though, but tí mo check news yẹn ti jáde láti 2021. Tí ẹnìkan ti kọ news yẹn jáde. But mo wá wò pé news yẹn bó ṣe wá jáde sí mi lọ́wọ́, mo wá rí pé mo ti sọ nípa ọ̀rọ̀ yìí sẹ́yìn. And then, àwọn bàbá Abadiya yẹn, late Abadiya, Dr. Abadiya, ó ti sọ náà nípa ẹ̀. And then oríṣiríṣi àwọn nǹkan tó tún ti ṣẹlẹ̀ tá a ti sọ nípa wọn tó ti jáde, wọ́n ní èèyàn máa ń fi nǹkan wéhun, wọ́n ní ó jọ gàté kò jọ gàté, you know, ó fi ẹsẹ̀ méjèèjì tiro gàté. Let me read the news for you. Now, ẹ jẹ́ kí n kà bí a ṣe máa ń ka ìròyìn ní ilé iṣẹ́ wa. Good afternoon, everyone. My name is Tenny Omologo. Mo mú ìròyìn tuntun wá, but mo máa bẹ̀rẹ̀ láti máa kà, ẹ má bínú torí kò mọ̀ mi lẹ́nu pé mi ń ṣiṣẹ́ ilé ìbòdé. Yeah, jẹ́ kí n tún ṣe yẹn package ara mi. Okay? Today news. Thank you so much for joining. I won't greet anybody until I finished because mi fẹ́ wá interrupt. I'm sorry, okay? Now, ìròyìn yẹn jáde pé bombshell, ó ní Nuru Ribadu, former EFCC boss. Òun ló gbé ìròyìn yẹn jáde, òun ló kọ jáde. Former EFCC boss, you know, only wrote, bandits were created by General Muhammadu Buhari to host Jonathan. Bandits are not Boko Haram, nor herdsmen. It all started in April 2014 when Muhammadu Buhari assembled. This assemble is ardent supporters, promoters, and strategists to determine how you remove President Jonathan Goodluck. Prominent amongst them were RUFAI General Dambazo. A decision was reached to consult Maeti Alakatu Breeder, associate for assistance to both Jonathan Goodluck out of office. Consequently, the national chairman of Maeti Allah was engaged to bring in foreign, you know, you hear that? To bring in foreign mercenaries within a month, 2,000 Fulanis fighter were brought in from Mali, Senegal, Niger Republic, Chad, Libya, to name but a few. Further 4,000 fighters were stationed in Niger and Chad on standby. On arrival, they were assembled in Kaduna under the sponsorship of RUFAI. Can you hear that? And were addressed by various northern leaders, including the Sultan of Sokoto, General Muhammadu Shah Abubakar, RUTD, etc., especially General Buhari. In his address told the fighter that the British handed Nigeria over to us, the Fulani, as independent
You know, independence, the land Nigeria belongs to us. We must reclaim what belonged to us. He added that at the event that Jonathan Goodluck won the election, the Fulani machinery must fight until they regained control of the country. He assumed them that in the Nigerian army was behind them. Point number 3, the mercenaries received initially training from the commandants of the Nigeria Defense Academy and were sent to sit camp in Ekiti State, Benue State, Katsina State, Kaduna State, Zamfara State, and Borno State. In the camp, brand new pickup truck, generator, etc. were provided them. Nigeria Air Force helicopters were used to provide them essential supply like food, water, drink, and even arm and ammunition. Evidently, Jonathan Goodluck lost the election in 2015 through a orchestrated election organized by the INEC under a Fulani chairman, Professor Jegad. General Buhari was sworn in as president. This saw the emergency of a Fulani president through a doggy election. Hence, the planned violent war was averted. Contrary to expectation, the mercenary in the various camps were abandoned. No more food and essential supply. The relationship between Maeti Allah El-Rufai, now a state governor, and Dambazo broke down. El-Rufai arrogantly declared that they were not needed anymore, and they should go back. Consequently, the killing in Kaduna commenced as a warning to El-Rufai, but it did not bother him. He declared that he had paid the people carrying out the killing, and they did not want to stop. The Nigerian police did not bother to call Governor El-Rufai to give further clarification on this. The machinery at the various camps decide to go about to find food for themselves by robbing people, going to farmland, and kidnapping. Maeti Allah made several efforts to contact El-Rufai and Dambazo to appeal to them to provide money to return these fighters to where they came from. All effort proved abortive. The mercenary at this point vacated their organized camp and took to crime. The criminal gang which emanated from this mercenary were at this point described as bandits in order to differentiate them from other notorious terrorist groups like Fulani Herdsmen, Boko Haram, etc. Following the untold destruction and killings which the bandits carry out, especially in Katsina and Zamfara, the northern leader, in conjunction with officials of Nigeria government, requested Maeti Allah to intervene and remove the bandits from Nigeria. Maeti Allah returned demanding 150 billion naira, oh my God, to settle the bandits and evacuate them. The governor turned to the offer down and restricted itself to the payment of 1 billion naira. Shameful Godwin Emefiele raised 1 billion naira for the settlement as condition for his reappointment as the central bank governor. Maeti Allah collected the money and purposely distributed it, but nothing changed.
In a bid to control the damage, President Buhari directs the Ruga initiative be set up to create colonies for this fighter in every state in Nigeria. My question are, 1, should Nigeria community accommodate this criminal element? 2, why has RUFAI not been called to clean up the mess he created? 3, does it explain the President Buhari's silence? 3, is this conspiracy of the Northern gone wrong? In Nigeria, think yourself. Wrote by DSP Nuru Ribaldo. Thank you for listening. God bless you. Ẹ bá mi share ètò yẹn. Tí ẹ bá ṣe ń darapọ̀, a fẹ́ bọ́ sí part 2. I think you listen to this program very well. O dẹ̀ gbọ́ ohun tí mo kà yẹn yékéyéké. Ó dá mi lójú pé o ti gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Don't mind, try to share, try to love, and everything you like to do. Ṣé rí tí a bá ń wòran, tí ètò bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa fi ọwọ́ ẹ̀rọ gbọ́ nǹkan. Gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká try as much as possible. Ká gbìyànjú gbogbo agbára wa. Tí a bá ti rí àwọn ìròyìn tó jẹ́ new, tí ẹ dẹ̀ rí wípé ó jẹ́ kókó, ẹ má máa fi ọwọ́ ẹ̀rọ tàbí ọwọ́ eré, ẹ má máa fi mú wọn mú. Ẹ try kẹ́ ẹ bá wọn tó bá ń sọ ọ̀rọ̀ tó bá jẹ́ kókó, tó wà important, not about the bully only. You cannot be sharing bully, you cannot be sharing nǹkan tó ti ìjà sí inú inbox mi without sharing my own to the people you are sharing to me. You know, àwọn tí ẹ ń pè fún mi, ẹ̀yin lè bá mi share wọn. Now, ìròyìn tó gbọ́ yẹn, bóyá o fẹ́ kí n kà ní Yorùbá, jẹ́ kí n padà sí ọ̀rọ̀ Yorùbá, torí èdè tiwa gangan, kí n lè túmọ̀ rẹ̀ fún ẹ̀yin tí ẹ gbọ́ òyìnbó dáadáa. Màá ka díẹ̀ níbẹ̀, torí ọ̀nà ibi tí mo fẹ́ yà lọ, ó pọ̀. Ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀ wá, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Wọ́n ní arákùnrin kan jẹ́ ọ̀gá àwọn ẹni tó ti kọjá lọ, ìyẹn former EFCC ni, EFCC chairman, òun ti kọjá lọ, òun ló kọ́ ló wà níbẹ̀ nísìn, kì í ṣe òun ló wà lórí ipò ńsìn. Ó kọ pé ó ní àwọn Boko Haram tẹ́rí yẹn, àwọn bandit yẹn, wọ́n ní Buhari, ìyẹn President Buhari, ń ló create wọn, ń ló dá wọn sílẹ̀ láti lè fi lé da ìjọba Jonathan rú, torí nígbà tí ò wọlé, láti fi lè dàrú. Ìdí nìyí tó fi kó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá ní 2014. Ìkíní yìí bẹ̀rẹ̀ ní 2014. Nígbà tí Muhammadu Buhari assemble his supporters, promoters and strategy to determine how to remove President Jonathan, láti lé Jonathan, láti gbé kúrò lórí ipò. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ Boko Haram yẹn pẹ̀lú supporters, àwọn supporters Buhari ìgbà yẹn ni RUFAI pẹ̀lú General Dambazo. Àwọn yẹn ni wọ́n jọ kòlábò papọ̀ láti lè fi ṣiṣẹ́ ibi lórí ilẹ̀ Nàìjíríà. And then nǹkan tí wọ́n sọ ni wípé Nàìjíríà jẹ́ ìlú tí wọ́n ní àwọn British ti gbé ìjọba Nàìjíríà láwọn lọ́wọ́, pé wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn o, orílẹ̀-èdè bàbá ńlá tàwọn ni. And then wọ́n dẹ̀ need láti ṣe débi pé wọ́n máa lé gbogbo àwọn tó wà níbẹ̀ kúrò tí wọ́n fi máa gba ilẹ̀. Nǹkan tí wọ́n fi lọ kó àwọn masinẹ́rì wá ní láti Chad, láti Cameroon, láti Mali, Sudan, Senegal, pẹ̀lú Niger Republic, pẹ̀lú Libya ni wọ́n ti lọ kó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ pé àwọn freedom, àwọn tó kó like 2,000 people pẹ̀lú, wọ́n dẹ̀ ní kán tó dé àwọn 44,000 people ti wà ńlẹ̀ ní, wọ́n ti wà standby ní Niger Republic àti Chad. Wọ́n ti wà níbí already kó tó di pọ́n tuntun kó àwọn 2,000 mílẹ̀. That is ó ń lọ bí èlò kan nìyẹn. Ó mì pé bóyá bí 4,000 to 6,000, but àwọn 4,000 ni wọ́n kọ sí bíbá tí wọ́n wà ń bẹ̀.
pé wọ́n ti wà arrive, they were assembled in Kaduna, and then wọ́n tún wá ní àwọn kámpù o, àwọn kámpù tó yẹ pé nígbà tí wọ́n kó wọn dé, àwọn ibi tí wọ́n pín wọn sí àwọn ibi tí wọ́n pín wọn sí, Èkìtì wà lára ibi tí wọ́n pín wọn sí, Sàǹfàrà wà lára àwọn ibi tí wọ́n pín wọn sí. Ẹ máa rí pé Boko Haram pọ̀ ní Èkìtì, ẹ máa rí pé wọ́n ń dà wọ́n láàmú púpọ̀ jù ní Èkìtì, even like Òkìtìpupa, ẹ máa rí pé oríṣiríṣi lẹ ń gbọ́ pé wọ́n ń kó Boko Haram wọlé pẹ̀lú truck. Tẹ́ bá rántí ní last year nígbà tí ọ̀rọ̀ Boko Haram ń le, ẹ máa rí pé gbogbo ìgbà yẹn ni wọ́n ń kó àwọn Boko Haram wọlé tán náà ń dá wọn kan padà ní Òkìtìpupa. Tẹ́ bá rántí tán náà kó wọn wọlé pẹ̀lú mọ́tò, and then gbogbo àwọn mercenary tẹ́rí tí wọ́n ń kó lọ yẹn, wọ́n fi ń kó àwọn èèyàn wọn wọlé ni, wọ́n fi ń kó àwọn àjòjì wọlé láti Ṣáàdì ni wọ́n kanlẹ̀ dídí dúró sí ní kámpù wọn gangan wà, but láti bẹ̀yẹn lọ náà tí wọ́n ń pín wọn lọ sí orí àwọn ilẹ̀ náà ti ń pín wọn káàkiri. Now the mercenary receive initial training from ṣẹ́ngbọ́ ibi tí wọ́n ti gba àwọn training wọn commandant of the Nigeria Defence Academy, ṣé ẹ ti gbọ́ ibi tí wọ́n ti gbọ́, níbi tí wọ́n ti gbọ́. Ẹ má gbàgbé pé kí n sọ pé uncle, because I don't know, àgbàlagbà ni wọ́n, uncle Adéwùmí, tí wọ́n sọ̀rọ̀ lórí channel television ní ọjọ́ kan. Mo máa padà ṣe program láti play fídíò ọ̀tọ̀ pẹ̀lú ti Mr. Adéwùmí yẹn tó máa jẹ́ part 2 program yìí. Ẹ máa rí pé ọ̀gá yẹn sọ níjọ́ yẹn pé nígbà tí wọ́n lọ sí kámpù ibi tí wọ́n ti ń train àwọn sójà, wọ́n láwọn Boko Haram bust ibẹ̀. Ìbọn tìgbà tá kidnap wọ́n ní wọ́n ń gbọ́ àwọn kámpù àwọn Boko Haram pé kò jìnnà sí ibẹ̀ yẹn, ibi tán ti gba training ni. Ṣé ní gbogbo àwọn sójà tẹ́ẹ̀rí yẹn wọ́n ti da lúrú pọ̀ mọ́ sápá wọn, Boko Haram ti wà lára wọn, wọ́n ti jọ gba training pọ̀. Ibi tí wọ́n ti gba training nìyẹn o. Ó ní the machinery receive initial training from the commandant of the Nigeria Defence Academy. Ṣé ẹ̀gbọ́n ti bust ibẹ̀ rí? Wọ́n ti bust ibẹ̀ yẹn rí. NDC wọ́n ti bust ibẹ̀ yẹn rí. So now wọ́n wá ní and was sent to 6 camp. Wọ́n kó wọn lọ sí ọ̀nà bíi 4 kámpù bíi 4 ni wọ́n kó àwọn terrorist yẹn lọ. Wọ́n kó wọn lọ sí Èkìtì state, Benue state. Ẹ máa rí pé ikú pọ̀ ní Benue nílùú Governor ORTOM níbi tí wọ́n ti ń pa púpọ̀. Kódà wọ́n jí Governor ORTOM gan gbérí nínú oko. Wọ́n ṣe àwọn èèyàn tó wà nínú Benue ní ìjàmbá débi pé wọ́n ní wọ́n tún ní oògùn débi pé wọ́n máa ń kó sínú pọ́pọ̀. Tí wọ́n bá ti di ọ̀sán, inú pọ́pọ̀ ìyẹn ìbẹ́pẹ ni wọ́n máa ń kó sí. Tó bá ti di alẹ́ wọ́n á bọ́ síta, but wọ́n ti wá wọn pé boná ti ń wá, but wọ́n rí wọn létà, bóyá gbàtà wọn náà wá fi ẹsẹ̀ létọ̀ ni wọ́n wá rí wípé wọ́n bá ti bẹ ìbẹ́pẹ, wọ́n rí ẹ̀jẹ̀ nínú ìbẹ́pẹ ni wọ́n á rí pé inú ìbẹ́pẹ ni wọ́n ń kó sí. That is why tí Benue fi wá kọ̀ páwọn ò ní jẹ ìbẹ́pẹ mọ́. Mo máa tún play fídíò yẹn náà, mo ti play rẹ̀ sẹ́yìn. Mo ti ṣe gbogbo àwọn prógrámù tí mò ń sọ nípa Benue yẹn sẹ́yìn, but máa play rẹ̀ pẹ̀lú nípa ti pọ́pọ̀ yẹn, ti Governor ORTOM àti Governor Adéwùmí. Máa try láti ṣe mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ pẹ̀lú àwọn news kan mi ní sọ níta, so máa join rẹ̀ papọ̀. Ìyẹn ni máa fi beat àwọn tí wọ́n máa jí kíní yẹn gbé. So now ibi tí wọ́n ti lọ nìyẹn, Benue state pẹ̀lú Katsina. Ẹ máa rí pé ikú náà pọ̀ ní Katsina. Gbogbo kámpù tó wà ní Katsina, gbogbo àwọn ẹ̀mí èèyàn tó wà ńbẹ̀ ni wọ́n ti ṣòfò tán. And then Kaduna, ẹ̀wọ̀n tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ Kaduna pẹ̀lú train. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn káàkiri, ni wọ́n ń bọ́ǹbù gbogbo ilé, gbogbo àdúgbò ni wọ́n ti pa àwọn èèyàn tán ní Kaduna. Sàǹfàrà wọ́n ń pa èèyàn gidi ní gbogbo Sàǹfàrà yẹn. Gusau, èmi sì lè testify sí ti Sàǹfàrà dáadáa torí pé Sàǹfàrà state yẹn ní September 14, 2018 ni wọ́n pa bàbá àwọn ọmọ tèmi náà sí Sàǹfàrà yẹn ní Gusau gangan ní village yẹn, Dansuru kìíní kan ní village yẹn ní Gusau. Ibẹ̀ yẹn ni wọ́n pa wọ́n sí. Boko Haram náà pọ̀ ní Sàǹfàrà state, even ní Jos wọ́n pọ̀ gan. No, Borno náà wọ́n tún wá pọ̀ kìtìkìtì. Àwọn 6 camp tí wọ́n náà fi wọ́n sí ni wọ́n máa ń lọ pẹ̀lú truck. Ẹ má gbàgbé pé àwọn èèyàn wa máa ń kó wọn, wọ́n máa ń rí wọn nínú truck, but kì í dá wọn dúró. But mo really happy for Biafra. I love what Biafra doing about them. Tí wọ́n bá ti wọ truck pẹ̀lú wọn báyìí, wọ́n máa dá wọn padà tàbí kán ṣe wọ́n ní jàmbá ni. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá tá a bá rí wọn pẹ̀lú truck yẹn, a máa ń fi wọ́n lẹ̀, a wà dá wọn padà. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Òkìtìpupa. Nígbà tí wọ́n mú wọn ní Òkìtìpupa, ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n ṣe? Wọ́n dá wọn padà ni. Instead tó yẹ kí wọ́n fi ṣe sọ̀kọ́tọ̀ fún wọn, kán ju mọ́tò wọn, ó yẹ kán bàjẹ́ ni. Àwọn machinery ni wọ́n ń kó wọlé. Àṣírí ló tú yìí o.
àṣírí gidi ńlá ń ló tú yẹn, àṣírí ńlá ń ló tú ní nǹkan tẹ́yìn wòye, àṣírí ńlá ló tú. Tí wọ́n bá ní kì í ṣe àṣírí gidi ni, so kó gbìyànjú kó ṣí ètò yẹn síta fún àwọn ọmọ ìyá ẹ nílé, fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wípé ẹ sì fẹ́ wà lọ́ndà wọ́n Nàìjíríà, torí Nàìjíríà tẹ́ rí yẹn nǹkan tó ti bàjẹ́ níbẹ̀ kò lè látúnṣe mọ́. Ká ní Nàìjíríà lè látúnṣe, èmi Tẹ́ni ọmọ ológo sì máa sọ fún ẹ wípé o sì lè máa forí tì í. Kò sí àtúnṣe kankan lórí wọ́n Nàìjíríà mọ́. N lèmi fi dá dúró wípé Yorùbá nation ti dúró. Bẹ́ẹ̀ ni tó bá pẹ́ bóyá Ọlọ́run máa gbé ẹni tó máa ṣe dìde, àwọn tó àjọ máa kúnra wọn lọ́wọ́ tí wọ́n á dó lóòótọ́ àti ọlọ́kọ̀ọ̀kan tí wọ́n á lè kó wa débi tá à ń lọ yìí. Dúró lórí ẹsẹ̀ rẹ, má yẹsẹ̀. Ìwọ tó o bá mi kàn bíi tèmi, ìwọ tó o ní ìbànújẹ́ ọkàn bíi tèmi, ìwọ tó o ní oríṣiríṣi ìdojúkọ bíi tèmi nínú Yorùbá nation, I will beg you today, má mi kàn. Bó rí bí mo ṣe dá dúró, ìwọ náà dá dúró. Kì í ṣe gbogbo ni kéèyàn dá wà papọ̀. Ẹ jẹ́ kí gbogbo á máa ṣe lọ báwọn ṣe ń ṣe. Tó bá pẹ́ bóyá Ọlọ́run máa ṣe aláṣeyọrí fún wa. Dá dúró lórí ẹsẹ̀ rẹ. Yorùbá nation tó ń wò yẹn, tí mo bá ń pè nípa Yorùbá nation, èmi ò lè stop. Torí bàbá ńlá kú ẹnìkan kọ́ ló gbé mi wọbẹ̀. Mi ò dẹ̀ sign contract before I join them. Now mo join wọn, mo dẹ̀ ti dá wà. I'm talking about the Nigeria before all of them. Mo ti sọ nípa Nigeria before wọn. Gbà tí Yorùbá nation bẹ̀rẹ̀ ní many people join. But me, mo ti sọ nípa ọ̀rọ̀ Nigeria, and I have to continue about to say them. Òsílé, but now mo ń pè fún ìjọba Nigeria pé kí wọ́n ṣe ìlú ni, but now mo ti wá rí pé Nigeria ni ò lè látúntò. Tí Nàìjíríà bá lè látúntò, èmi á sọ fún ìwọ ọmọ ìyá tèmi, torí ọmọ Yorùbá ni mí. Ìran mi ni mò ń jà fún lọ́wọ́. Ilẹ̀ bàbá tèmi ni mò ń jà fún lọ́wọ́. Torí pé tí Yorùbá nation bá wà, ilẹ̀ bàbá mi máa wà lára wọn. Mi ń ṣe ọmọ Yíbò, mi ń ṣe Haúsá, mi ń ṣe Fúlàní àtọ̀húnrìnwá. Ọmọ Yorùbá ni mí. Dandan ni kí n lè defend orí ilẹ̀ bàbá mi without joining any gang, without joining any group. You have to stand on your feet to continue your fighting. Sórí tó bá ń retí owó lọ́wọ́ ẹnikẹ́ni, wà á ní ìjákulẹ̀. Tó bá ń retí ipò lọ́wọ́ ẹnikẹ́ni, wà á ní ìjákulẹ̀. Tó bá ń retí publicity from èèyàn, wà á ní ìjákulẹ̀. Tó bá fẹ́ bá ènìyàn ṣe wípé bóyá kó o wà pẹ̀lú ènìyàn, wà á ní ìjákulẹ̀. Ṣùgbọ́n tí ọkàn rẹ bá ní self determination, because kó o tẹ́lẹ̀ ní self determination nínú ọkàn rẹ, á jẹ́ ẹni tó jẹ́ pé ó ní àánú, tó máa ń ro tọmọnìkejì, tó máa ń ro ti ẹlòmíì mọ́ títí ẹ̀, tí ìṣe ẹni tó bá wà ṣẹ́fíìsì, tí ìṣe olè tó jẹ́ wípé tó bá gba owó, gbogbo owó tó bá gbà ló máa kó sílẹ̀. Ẹ jẹ́ kí n ṣàkàwé nǹkan fún yín. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Oríyọmí Hamzat. Ẹ má bínú pé mo ya bẹ̀ yẹn lọ. Bàbá kan wà ń bẹ̀, wọ́n ní bàbá yẹn ti pẹ́ ní láti bí 44 years ago. Wọ́n ní nílùú Ìbàdàn ni bàbá tá à ń sọ ẹ̀ wà. Wọ́n ní bàbá yẹn jẹ́ orí owó tó pọ̀, ó wá lọ gbé fún ìjọba. Kò gbé owó yẹn ná, ó lọ gbé owó yẹn fún ìjọba. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ń ṣẹ́ èpè fún bàbá yìí. Wọ́n ń bú pé tó bá fẹ́ pé arówó mọ́ gbé, wọ́n lórúkọ bàbá yìí náà fi máa ń lé mu arówó mọ́ gbé. Wọ́n ní tó dà débi pé ẹbí bàbá yẹn ó kọ́ lọ́mọ ní àtìgbà yẹn. Bàbá yẹn wá dẹni tó ń gbé nínú oko, ó lọ sínú abúlé. Ṣùgbọ́n torí pé orí ọ̀fẹ́ Ọlọ́run sọ pé òun ṣetán láti wá kàn láti 44 years ago tí wọ́n ti lé kúrò nílé, tí ẹbí àti ará ti kọ̀. Oríyọmí Hamzat ló ń wá rí. Ó wá bàbá yẹn rí láti fún un ní ẹ̀mí ẹ̀yẹ. Ẹ wá wò ó, àsìkò rẹ̀ ni tí Ọlọ́run ló máa gba ẹ̀mí ẹ̀yẹ. Ṣùgbọ́n láti ipasẹ̀ kan ló fi máa ṣẹlẹ̀. Tó bá dúró lórí ẹ̀ṣẹ̀ rẹ, kò rò pé torí pé ẹbí kan kò fún un lówó, ẹbí dáhùn, gbogbo èèyàn dáhùn, wọ́n kó ẹ̀yìn sí òun kó wá lọ di èèyàn burúkú, kó máa ṣe kà, àbí kó tiẹ̀ wò pé torí owó tóun ò gbé yẹn o, kóun lọ join gáǹgì tí ò dáa. Ẹni yẹn ò ṣe nígbà náà, ó dúró lórí ọkàn kan àti Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè wá dúró tì í. Ẹ wo orí ọ̀fẹ́ tó rí lẹ́ni. Ó ní ipò ẹ̀yẹ gómìnà Ọ̀yọ́ ń ló fún un ní àmì ẹ̀yẹ. Wọ́n ní wọ́n máa kọ́lé fún un, wọ́n máa fún un ní mọ́tò bó tún ṣe wà yẹn. Oríyọmí tó lò máa fún un ní owó oṣù lóṣooṣù, ó máa fún un sálárì lóṣooṣù títí tí ó fi dọjọ́ ogbó. Inú ìgbádùn ni ó wà. So tó bá wà lórí òtítọ́, tó ò sí lórí irọ́, má jẹ́ kí n tàn ẹ́, ọ̀run àánú ó wẹ ẹ rí. Tó òun ò rò pé ìrànlọ́wọ́ dẹ̀ máa pín. Èmi náà ti ní ìpinnu lọ́kàn mi tipẹ́tipẹ́ wípé mo ti fi ọkàn mi mọ Ọlọ́run Elédùmarè. Òun lọ́ba tó máa dúró tì mí ní títí di ọjọ́ ogbó.
mi ò ní fi ọwọ́ mi gbowó èrú, mi ò ní fi ọwọ́ mi gbowó àbẹ̀tẹ́lẹ̀, àdàbí tí mo bá tẹ ọwọ́ mi gbowó lọ́wọ́ èèyàn tàbí èèyàn kan pè mí wípé kí n máa sọ tí mò ń sọ, tàbí èèyàn kan ló initiate mi pé kí n máa hùwà tí mò ń hù, tí ì ṣe èrònú mi, ọgbọ́n Ọlọ́run, ìmísí Ọlọ́run ló fi sí mi pé jókòó, ibo lò tí ń bọ̀, ọdún mélòó ló ti lò, ọdún mélòó ló kù tó máa lò, ọdún méjì ti waste dànù, ó lé tó ti lò, ó kù oṣù 8 péré tá a máa fi bẹ̀rẹ̀ election, sóṣù 8 tó kù yẹn so fẹ́ wá tó máa lò ó fẹ́ waste ẹ̀ dànù. N ló jẹ́ kí n gbé àwọn ìgbésẹ̀ tí mo gbé. If you attack me, think on what I said. Nínú àwọn ọ̀rọ̀ mi, jókòó kó analyse ẹ̀ pé sí ọ̀rọ̀ tọmọ yẹn sọ sí point wà nínú ẹ̀, àbókàn ṣe lára àbókàn ń jà, but mo mọ̀ pé gbogbo èèyàn kọ́ ló lọ́gbọ́n, gbogbo èèyàn kọ́ ló lóye, ẹni tí Ọlọ́run dẹ̀ fún ní ọgbọ́n kò wọ́pọ̀, ìyẹn ò kì í ṣèjà. So ìwọ ọmọ ìyá mi tó bá wò pé torí ẹ̀ ìwọ náà fẹ́ wò pé o fẹ́ lọ darapọ̀ máwọn olóṣèlú, tó bá ń gba owó lọ́wọ́ olóṣèlú kò lè ṣe ẹ́ láǹfààní kankan. Tó bá wò pé gbogbo Yorùbá nation náà kìíní kan ní ìwọ ló mọ̀ ní ìrẹ̀wẹ̀sì lọ́kàn ẹ̀ torí pé ẹ̀ fóòótọ́ ni. Ìwọ ló wò pé wọ́n ti ń àtáàkì jù, ìwọ ló fóòótọ́. Ìwọ mọ̀ wípé nínú Yorùbá nation yìí ní tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, tó bá mọ̀ pé o fẹ́ gba nation, ohun tá à ń ṣe nínú Nàìjíríà a gbọ́dọ̀ gbé wọnú nation. Ohun tí mò ń ṣe nínú Nàìjíríà mi ò fẹ́ gbé wọnú nation, inú ìlú tuntun. Nínú Nàìjíríà mi ò ní self determination nínú Nàìjíríà. Mi ò ní freedom of speech nínú Nàìjíríà. Mi ò ní freedom of movement nínú Nàìjíríà. Mi ò ní freedom of expression nínú Nàìjíríà. Are you getting it? But mo wò wípé nínú ìlú tuntun tí mò ń lọ, mo gbọ́dọ̀ ní self determination nínú ọkàn mi, ìpinnu ọkàn, and then mo gbọ́dọ̀ ní freedom of speech, mo gbọ́dọ̀ ní freedom of expression. That is the fundamental of human rights. Ó wà nínú constitution. Ní gbogbo àgbáyé we have freedom of speech, but Nigeria kò sí. Nǹkan yẹn náà tó wá fẹ́ kí n máa lò nínú Yorùbá nation lèmi fi kọ̀ pé no, mo gbọ́dọ̀ ní freedom of speech. Torí pé tó bá gba Yorùbá tán, mi ò ní kúrò lórí iṣẹ́ tí mò ń ṣe. Bó ṣe kí n ní company fún, kí n tún initiate àwọn èèyàn tí Ọlọ́run fi ẹ̀mí mi sílẹ̀, tó Ọlọ́run dá ẹ̀mí mi sí di àsìkò náà. Human rights activist, mo máa brand ẹ̀ láti ṣe tó tọ́, láti máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. A dẹ̀ gbọ́dọ̀ ní freedom of speech. Tí èèyàn bá ní freedom of speech, wàá lè fi tákù ìjọba tó o fẹ́ gbà tó bá wọnú Yorùbá nation. Torí tí a bá dénú Yorùbá nation, tí wọ́n bá jẹ́ ká ní freedom of speech, tó jẹ́ pé tó o bá ti sọ̀rọ̀ wọ́n á lò ó ní ìgbéraga, tó o bá ti sọ̀rọ̀ wọ́n á lò ó ti gbowó, tó o bá ti sọ èrò ọkàn rẹ àti òótọ́ tó wà nínú ọkàn rẹ wọ́n á lò ó ti di ọ̀dàlẹ̀, wọ́n á lò ó fẹ́ òórùdù ságbà, wọ́n á lé ẹ fẹ́ pa àgbàlagbà, wọ́n á ní ọmọ kékeré yín ara wájú ẹ fẹ́ para wájú, ó yẹ kẹ́ ẹ wo oore tí lágbájá ti ṣe fún yín, ó yẹ kẹ́ ẹ wo tàmẹ̀dò tá a bá wo oore tí lágbájá ti ṣe fún wa, tí lágbájá bá dẹ̀ hùwà tí ò tọ́ wọ́n ní ká máa dákẹ́. Ìyẹn nínú Nàìjíríà tó bá àwọn olórí wa débi tí wọ́n dé lénìí pé èèyàn ò gbúdọ̀ sọ̀rọ̀ sólórí, èèyàn ò gbúdọ̀ bí olórí, èèyàn ò gbúdọ̀ ṣe kinní kan fọ́lórí, èèyàn ò gbúdọ̀ bújọba, èèyàn ò kì í bá ìjọba jà, gbogbo tán wà lé wa lórí. Lèmi fi wò wípé no, mo gbúdọ̀ ní freedom of speech nínú Yorùbá nation. Yorùbá nation tá a pè fún a gbúdọ̀ ní freedom of speech ńbẹ̀. Tó bá ti wá di pé ká máa attack ara wa, mo ready láti dúró fún orí ẹ̀ṣẹ̀ mi, láti lè dúró pẹ̀lú ọkàn kan àti agbára Ọlọ́run Elédùmarè kó lè sọ mi di ìgbà náà títí ilẹ̀ ìlérí yẹn fi máa dúró. Tó bá dúró èmi ò kúrò lórí ẹ̀ṣẹ̀ mi o. Bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ ìyá mi, má rò pé torí ẹ o, má lọ bá Tinubu o, má dìbò, má follow àwọn politician. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá. Àbóòrí wá dúdú oúnjẹ tí wọ́n pín fún wọn ní ilẹ̀ Haúsá. Wọ́n pín Indomie páàkì, owó, 5 keg of òróró, epo, bẹ́ẹ̀ ni wọ́n pín bag of rice. Wọ́n tún fi crate of egg, ó ti tó wọ́n gbàwẹ̀ táwé ó fi parí. Bọ́ ní ilẹ̀ Yorùbá, àwọn bàbá tiwa, gómìnà tiwa, wọ́n pín ráìsì tí ò ju ike agolo tòmẹ́tò yẹn lọ. Agolo tòmẹ́tò gàrí tí ò lè tó yàn jẹ fọ́jọ́ méjì péré. Béèyàn bá wà á mu kò tó yàn jẹ fọ́jọ́, kò tó kó bí owó gàrí kan ni wọ́n pín ní ilẹ̀ Yorùbá
láìsí nǹkan kan náà pín sínú àrà náà tó fi lébẹ́lì Oyètọ́lá lé lórí nílùú tí àbọ̀ rí nǹkan gómìnà wa lọ́sùn. Bẹ́ẹ̀ ni 50 million tí Buhari tí Tinubu gbé lọ sí Katsina kò fún ilẹ̀ Yorùbá ní nǹkan kan, ọwọ́ àwò kò fẹ́ tẹ̀lé wọn. Ó jẹ́ ronú ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Oǹdó lánàá, wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn Àmọ̀tẹ́kùn àti sójà. Wọ́n sọ fún pé àwọn sójà yìí wọ́n ti darapapọ̀ mọ́ àwọn Boko Haram ti darapọ̀ mọ́ àwọn sójà tí wọ́n dẹ̀ ń gba tréènì bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n ti initiate wọn sínú ẹ̀. That is why tó fi di wípé sójà lè máa na Àmọ̀tẹ́kùn ní ìlú tá a wà níjọba Buhari ò lè sọ̀rọ̀ torí nǹkan ti ṣe ni. Ìwà tí Buhari ti wù ni kò fi lè sọ̀rọ̀. Ní last year nígbà tí mo sọ fún pé olóyè Sunday Igboho kó wà careful, wọ́n ti sanwó through bàbá Ọbásanjọ́ àti El-Rufai pẹ̀lú sójà Dansoa yìí ni wọ́n fi gbà ọ́. Ẹni kí n shut up my mouth. Ẹni mo ń kó ẹrù sí olóyè Sunday Igboho lọ́kàn. The voice note on the Yoruba Media Group presenter group ó sì wà lọ́wọ́ mi láwọn tán sọ̀rọ̀ ọjọ́ náà tí wọ́n ní èmi kẹ́rù sí olóyè Sunday Igboho lọ́kàn. Wọ́n lólóyè Sunday Igboho pe àwọn wípé mò ń kó ẹrù sí wọn lọ́kàn. Ètò orí tèmi náà fi mú lẹ́tà wá fún wọn ní 20 June. Kò pẹ́ o, ní July 1st ni wọ́n bọ́ sílé olóyè torí pé wọ́n mú Nnamdi Kanu ní nǹkan bíi June 6. Wọ́n mú Kanu wọ́n rí pé wọ́n ti sanwó Kanu wípé anybody tó bá rí àwọn máa fún ní 100 million. 100 million ni wọ́n máa fún Nnamdi Kanu ẹgbẹ́ ni tó bá wọn rí. El-Rufai náà dẹ̀ sọ̀rọ̀ torí pé àjọ ọmọ wọn ni. El-Rufai mọ̀ nípa gbígbé Kanu. Bẹ́ẹ̀ ni ìdí tí mo fi wá sọ fún pé bàbá Ọbásanjọ́ mọ̀ nípa gbígbé olóyè Sunday Igboho. Ẹ má gbàgbé pé àwọn bandit yìí ẹni ẹ mọ̀ president àwọn bandit yìí Sheikh Gumi ó ní president àwọn bandit tí wọ́n dẹ̀ kó àwọn mercenary wọn wá láti ta. Gbogbo wa dẹ̀ mọ̀ wípé Sheikh Gumi yìí ó máa ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà wípé kí wọ́n má àtáàkì àwọn bandit yẹn, kán má pè wọ́n ní terrorist. Wọ́n lè pè wọ́n ní bandit bọ̀ wọ́n ń ṣe terrorist torí pé ìjọba ló fà á, ìjọba ni ò ṣẹ̀tọ́ fún wọn because Sheikh Gumi gangan fúnra rẹ̀ àtọ̀rìn wá ni kì í ṣe ọmọ ìlú gangan. Wọ́n kó wọn wá ní àwọn mercenary, àwọn ní àfáà tí wọ́n ń ṣe oògùn, àwọn ní Sheikh àfáà tí wọ́n ń ṣiṣẹ́ oògùn fún àwọn Fúlàní, àwọn ní babaláwo wọn, àwọn ni wọ́n ṣe hàntú fún wọn. Ibẹ̀ lẹ ti rí wọn, wọ́n wá penetrate wọ ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé pé Goodluck Jonathan torí pé Àtíkù wọ́n fẹ́ lé wọn k'Àtíkù náà lè gbàjọba, gbogbo wọn àti Fúlàní ìjọ lẹ̀pọ̀ ni. Eléyìí ń gbowó wá títọ̀ ń gbowó wá. Ṣé ẹ máa rí nísìsiyìí pé bàbá Ọbásanjọ́ àti Sheikh Gumi di àpàdí balẹ̀ ni wọ́n jọ ṣe meeting papọ̀, wọ́n ti jọ lẹ̀pọ̀ gédégédé, wọ́n jọ travel. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ó mọ gbogbo àṣírí Boko Haram, ṣùgbọ́n bàbá ò sọ anything. Wọn lè pa àwọn bandit yẹn. Màá wá sọ àṣírí kan fún ẹ lẹ́nìí tó bá ń bá mi lọ. Má gbàgbé láti share program mi, láti lọ́fẹ̀ẹ́ láti share rẹ̀. Briefly tí mo máa brief lórí ọ̀rọ̀ olóyè nìyẹn. Now bọ̀bọ̀ tí man tí wọ́n ń pè ní El-Rufai sọ̀rọ̀ ní ọjọ́ kan. Ó dáhùn, mo ń bọ̀, jẹ́ kí n play fídíò yẹn nípa wọ́n gbé wá sí orí news ni. Ó wá sọ̀rọ̀ nípa Nnamdi Kanu. Ẹni tó wà lórí pidgin jọ yẹn ó bi léèrè nípa Kanu. Jẹ́ kí n forward ẹ̀ débẹ̀. Mo ń bọ̀. Ó bi léèrè lórí Nnamdi Kanu wípé wọ́n gbọ́ pé wọ́n gbé leader àwọn IPOB. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó sọ. Òun ni mo máa fi bá lọ sínú news tí mo kà nísìn padà. Ẹ jẹ́ kí n tan Bluetooth yẹn kó lè hàn. Mo ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan. So mo máa play rẹ̀ tó bá ṣe ń wọlé, máa share, máa like ẹ̀, máa share, thank you. Jọ̀ọ́ máa bá mi share ètò yẹn, máa bá mi love ẹ̀. Gbìyànjú kó bá mi pín bá mi pín ètò yẹn.
Okay. Message wọlé, you see, message wọlé fún mi ni, so ẹ jẹ́ kí n lọ review, kí n lọ appeal sí lórí YouTube. Yeah. Okay. Ẹ jẹ́ kí n play video tí mò ń sọ yẹn fún yín. Ẹ máa gbọ́ ìbéèrè yẹn. Waiting typists go type today. They are not as whoever. Economy has always been the norm in this state. We don't interfere with them, with what they do. And they all came, the 23 local government chairmen, and said, look, we can't afford this. We can't even pay salaries of all. So let us look and reduce. And we said, look, it's your bank account, it's your pocket. So the state government no get any hand for this, for the sack of the civil servants where the NLC people they protest about? No, we have not sacked anyone. And when we went to the Ministry of Labour, after their strike, the Federal Ministry of Labour called us to a meeting, and all their allegations, we proved they were false. They said that we are sacked, the numbers vary. Sometimes they say we've sacked 4,000, sometimes they say 40,000, some even said 70,000. The total number of civil servants in Kaduna State, I told you, when we came in was 87,000. How can you sack 70,000? So that one, I lie. RUFAI is a Second governor. one, when they lie, Governor they say all people on level 1 to 6, we can make them casual. Now lie. Because when we came into office, we stopped casualization of staff. We were the first government to stop it. We don't have casual staff. Current governor. If we have, Yes, only Ongagani sponsor bandits whoever is doing this. The third allegation is anyone above the age of 99. And some of them, we gave them jobs in private. We don't have casual staff in Kaduna State. If we have, it is a secret, because if I know, I will and assign responsibilities so that we can prosecute, we can sue those that cause damage, because they cause a lot of understanding is who is going, who is not. But even when people go, we will still need teachers, more health workers, and so on. So true is we are not forming any 9-man committee to discuss what. So that take Your time. Excellency, the Executive Governor of Kaduna State, Malam Nasir El-Rufai. Ministry of Labour, mistake. Office, we stopped casualization of staff. We were the first government to stop it. We don't have casual staff in Kaduna State. If we have, it is a secret, because if I know, I will take action against whoever is doing this. The third allegation, we say anyone above the age of 50 will retire. I am 62. I'm still here. Why would I retire someone above the age of 50? Again, false. So when our representatives at NLC and Minister of Labour sat down, all the things where they say Kaduna State before we decide who is going, who is not. But if it controls the local governments, but local government autonomy has always been the norm. It is all tissues of 9-man committee. Talk about not true. They should have who. We cannot accept any memorandum of understanding until our state executive. Because also take time. But if I know, I will take action against whoever is doing this. The third allegation, we say anyone above the age of 50 will retire. The Ministry of Labour, after their strike, the Federal Ministry of Labour called us to a meeting. We've just looked at our finances, for example, and decided that, well, some people, because there are people with forged certificates, there are people when they use their brother's certificate to work, there are people that, change their date of birth. Representatives prove that everyone na lie. And NLC accepted it. It's in the memorandum of understanding. They agreed. They debunked all their claims. So what was the reason for the strike? The reason for the strike is politics. NLC leaders are paid by some of our political enemies to come and destabilize Kaduna.
they have no reason for any strike because we said we will reduce our staff, but we have not sent anyone other than political appointees where we sacked 99, and some of them we gave them this man is not doing it. But memorandum of understanding is before an agreement. It's not by war to your own people. This is what Nnamdi Kanu is doing. Couple of months alone, at least 3 school kidnappings that happened. Waiting the government they do to tackle that and also to help families. We'll stand against to coordinate how we'll fight this thing and end it. But there are many groups, many names, and where the states they suffer. In the last couple of months alone, at least 3 school kidnappings that happened. Waiting the government they do to tackle that and also to help live with it. But I congratulate the federal government. I'm pleased with this development, and this should be a message to all these separatists. But in the end, sorry, how you go answer to critics wey talk say federal government? Do you know the reason why tí mo fẹ́ play bẹ́yẹn? Ó sọ̀rọ̀ nípa pé nígbà tí àwọn bá máa fi finish pẹ̀lú gbogbo àwọn secessionist. Don't forget that you are a secessionist because ìwọ náà wà lára àwọn tí mo pè ní secessionist. Ó nígbà tí táwọn bá máa fi finish pẹ̀lú wọn. So mo fẹ́ kó gbọ́ 2021 ni ọ̀rọ̀ yìí July 2. Wọ́n gbé news yẹn jáde ní July 2nd nígbà tí wọ́n ti mú Ìgbòho tán. Wọ́n ti mú Kánú, wọ́n ti wá mú Ìgbòho bá ọkàn rẹ̀ ti wá balẹ̀. Still náà ó sì ń sọ ọ̀lọ́ ni mo fi ní kó má ti kúrò kó farabalẹ̀ gbọ́ news yẹn because orí pé ibi tó ti sọ̀rọ̀ yẹn mo ń wá bẹ̀ mo fẹ́ mi fẹ́ pa take time. Other people were. It is my responsibility to protect the lives, property, and livelihoods of the people of this state. Ẹgbọ́n tó sọ bí báyìí, ó ní iṣẹ́ òní láti lè protect lives àti properties ìlú ìyẹn RUFAI ló sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn. Àmọ́ ìbéèrè mi ni pé nígbà tó mọ̀ pé o lè protect life fún àwọn èèyàn àti properties àwọn èèyàn, kí ló dé tí ẹ lè protect ti ilẹ̀ Haúsá yìí tẹ́ ẹ ti kó bandit wá? Bandit tó terrorist tó kó wá láti àwọn àjòjì, àwọn mercenary bíi 4,000 people tẹ́ ẹ kó wá láti ìta wá sí orílẹ̀-èdè yín wípé kán máa wá dàlúrú. Ta ní ìyàtọ̀? Ìwọ ta ní ẹni tó dáa nínú ẹni tó ń fi ẹnu tákú èèyàn àtẹnu tó kó àwọn apànìyàn wá? Ṣé bí ẹnu lẹ̀ wá fi ń sọ? Kí dẹ̀ ló fa sábàbí yìí? RUFAI gangan òun ló fa sábàbí ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ tí ẹ kà sí lọ́rùn. Òun ló fa ọ̀rọ̀ tí Ìgbòho sọ tí ẹ kà sí lọ́rùn. Òun ló fa ọ̀rọ̀ tí èmi tẹ́ni ń sọ yìí tẹ́ ẹ fẹ́ kà sí mi lọ́rùn. Torí tí kò bá sí Boko Haram tẹ́ ẹ kó wá láti Ṣáàdì, láti Niger, láti Mali, láti Sudan, láti Niger Delta, láti Libya, pé kán wá máa fún yín kẹ̀dẹ̀ tó kó àwọn àjòjì wá, àwọn foreigner, àwọn trainer tó wẹ́ pé wọ́n máa bá yín train wọn láti ìrìn àjò wá. Mo mọ̀ wípé Kánú ò ní máa sọ pé ẹni tó bá ti pààyàn kan pa, ẹni tó bá ṣe bí fún kan ṣe bí fún. Ẹ̀yin lè fa sábàbí torí pé iṣẹ́ ọwọ́ RUFAI àti Muhammadu Buhari ni. Nítorí pé ẹ fẹ́ lé ènìyàn kan kúrò lórí ipò, ẹ wá ń fi ẹ̀mí àwọn ènìyàn yín gbá game, ẹ ń fi ẹ̀mí àwọn èèyàn yín ṣe politics, and you call yourself a Muslim. Ẹ má gbàgbé pé RUFAI máa kírun o. Sheikh Gumi ń kírun lọ́wọ́, ó máa gbàdúrà o. Ó ń kírun, ó ń gbàdúrà o. Sheikh Gumi ó tún gba àwẹ̀. RUFAI ń gbàwẹ̀ lọ́wọ́ o. Buhari ń gbàwẹ̀ lọ́wọ́ o. Àmọ́ àwọn èèyàn wọ́n sì ń pa èèyàn lọ nínú igbó o. Ìbẹ̀rù Ọlọ́run ò sí nínú ọkàn wọn. Ìyẹn mi pé Kùránì tí wọ́n ń kà ó sọ fún wọn pé kí wọ́n máa pa ènìyàn. Ó ní mo fi ló yẹ kí gbogbo àwọn Muslim tó wà lórílẹ̀-èdè Nàìjíríà tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ló jẹ́ pé Kùránì tẹ́ gbé lọ́wọ́ yẹn ẹ̀ ń sìn pẹ̀lú bí Ọlọ́run ṣe kọ yín, ó yẹ kẹ́ ẹ gbé ìgéèsì àwọn ènìyàn yìí, kẹ́ ẹ ṣe rálì pẹ̀lú àwọn ènìyàn yìí ní gbogbo yín pátá, kẹ́ ẹ sọ̀rọ̀ lé wọn lórí. Máa gbọ́rọ̀ yẹn lọ. If those charged
with supporting us to do that, like the security agencies and so on, fail to discharge their responsibility, I would find alternative means. If I just shift to some other important national issues, I won't start with the biggest news in Nigeria. The federal government, Nigeria government, announced they don't arrest the leader of IPOB, Nnamdi Kanu. What will be your reaction when you hear that news? I was very happy. I was very happy. Ẹni yẹn bí léèrè wípé kí ni èrò rẹ̀ nígbà tó gbọ́ pé ìjọba Nàìjíríà gbé Nnamdi Kanu. Mo rí pé ó like program yẹn, ìwọ tó tẹrẹ́ẹ̀dì yẹn, má jẹ́ kí n ṣe èpè fún ẹ torí mi ìfẹ́ wàhálà. Má tẹrẹ́ẹ̀dì fún mi, mo ti bẹ̀ yín láti wọ̀nba tí mo fi bẹ̀rẹ̀ pé tí mo bá ti pọ́rọ̀ mi ò dáa, mo ní kẹ́ ẹ fi bẹ̀ sílẹ̀, má tẹrẹ́ẹ̀dì fún orí program mi. Ó run mí nínú. Now, ẹgbọ́rọ̀ tó sọ yẹn, ó nínú òun dùn sí. Inú òun wà very happy pé wọ́n gbé Nnamdi Kanu yẹn RUFAI. No, the man was on trial and he jumped bail. Okay, that in itself is a crime, and no legal system should accept that. It doesn't matter whether it is Nnamdi Kanu or Nasir RUFAI. You're on bail. There are conditions to the bail. You have sureties. To jump bail, you know, jeopardizing your sureties, because people that acted as surety, you know, did that out of trust, and you expose them to danger. You expose Senator ABADIYA, the minority leader in the Senate, to the likelihood of arrest. Because if the judge wanted, he could have arrested ABADIYA and put him in prison until Nnamdi Kanu is produced. That's not how we should run our country. So that's one. Secondly, you know, a person that challenges the sovereignty of Nigeria, the authority of the state, and even incites violence to boot, you know, calling on people to burn police stations. RUFAI gbogbo tó sọ yìí, òun gangan ni ọ̀rọ̀ yẹn ń bá wí. Torí ẹ̀yin lẹ kó àwọn mercenary wá láti ẹ̀yìn odi wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa pa èèyàn run torí pé ẹ fẹ́ fi support Buhari. Ẹ wo iye ẹ̀mí àwọn èèyàn tí ẹ ti gbà. Ẹ wo iye ẹ̀mí àwọn èèyàn tẹ́ fi ṣòfò. Àwọn ọmọ tó ní tí boss girl tẹ́ kọ́kọ́ kó, ẹ wo iye àwọn ọmọ tẹ́ kó. Lẹ́yìn ìgbà yẹn kọ́, gbogbo àwọn villages náà ti parun. True Boko Haram tẹ́ kó wọlé. True àwọn mercenary tẹ́ kó wá láti ẹ̀yìn odi. Ẹ dẹ̀ ní ká máa bá yín rẹ́rìn. Ẹ ní ká máa bá yín fẹ̀yìn. Ṣé ìwà tẹ́ ń wù ìsótọ́? Ṣé nǹkan tẹ́ ń ṣe ìsódà? Ẹ̀yin lẹ ń gbé ẹ̀mí àwọn èèyàn. Ẹ wá ń ka ẹ̀sùn pé Kanu ṣe kinní kan. Ọ̀rọ̀ tó ń sọ ṣe kinní kan. Ẹni tó sọ pé kán lọ máa bọ́ọ̀bù bì kan tó ní kán lọ máa jólé. Ṣé ẹ̀yin ò ní kán lọ jólé? Ṣé ẹ̀yin ò ní kán lọ pààyàn? You call yourself a good Muslim. You are not a Muslim. You are evil. RUFAI, or no insult, eh? Are you not insult people? Are you not killing people? You killing people, even you killing people silently. For hypertension, don't it be away and okay. Attack prisons and release criminals and kill other ethnic groups. You know, he refers to his own country, whose passport he carried to go to wherever he was, as a zoo. He insults every official. He has insulted me so many times, but that's okay. You know, we are leaders, so we have to be insulted, even by scallywags like Nnamdi Kanu. But how can you sit in the comfort of another country and be encouraging the killing of citizens, encouraging the likelihood of your own backyard to be a battleground? Who does that? You know, if you are smart, you take battles to other places. You don't invite war to your own people. This is point in here. Only you don't need to invite war from another country to your country. Okay, eléyìí tí RUFAI wá invite àwọn mercenary 4,000 people tẹ́ kó wá láti àjòjì, láti Chad, Mali, Cameroon, gbogbo ẹ̀ Libya tẹ́ kó wá sí Nàìjíríà torí pé ẹ fẹ́ fi support Buhari ńkọ́ láti fi lè léyàn, láti fi gba ẹ̀mí èèyàn. Ẹ wo iye ẹ̀mí èèyàn, gbogbo abúlé náà ti pa tán. Gbogbo èèyàn ni wọ́n ti pa tán lórí ilẹ̀. Wọ́n ti ṣe many people lọ́sẹ̀. True yìí náà àwọn èèyàn fi di ẹni tí ò lẹ́bí mọ́, tí ò lára mọ́, tẹ́ pa odidi ìdílé run. Gbogbo àwọn olórí tó wà ní ilẹ̀ Haúsá lẹ ti padànù. Ní ilẹ̀ Yorùbá wo iye èèyàn tẹ́ ti gbẹ̀mí wọn dànù ní ilẹ̀ wa. Even ní ilẹ̀ Ìgbò wo iye èèyàn tẹ́ ti gbàdànù.
ẹ máa fi màálù jókòó tán bá báyàn lórí oko wọn á pa ènìyàn ẹ mú bọ́dà ẹ ti pa ẹ̀yin ń jẹlá ẹ̀yin lẹ́ ń gbé iná lẹ́ ń gbé omi lẹ́ ń gbóúnjẹ lọ fún àwọn èèyàn kódà wọ́n tún supply ẹja fún àwọn Boko Haram nínú igbó àwọn ni wọ́n supply oúnjẹ fún wọn nínú igbó àwọn ni wọ́n fún wọn ní omi ẹ mọ̀ pé nígbà tí àwọn sójà yẹn jáde nígbà yẹn ẹ wo gbogbo nǹkan tí àwọn sójà yẹn sọ wọ́n ní wọ́n ń jẹja wọ́n ń jẹun ẹ wo kúlẹ̀ ẹ wo gbogbo ẹ̀ nílẹ̀lẹ̀ ebi dẹ̀ ń pa àwọn sójà original ẹ ń waste many sójà sínú igbó ẹ máa kó sójà lọ sínú igbó ẹ máa waste wọn ẹ̀yin lẹ máa ní kán lọ nínú igbó lọ bá wọn bandit ẹ̀yin náà lẹ́dẹ̀ tún máa waste wọn ẹ̀yin tẹ́ ẹ kó wọn wá sẹ̀ wá lágbára lórí wọn láti dá wọn padà ni tẹ́ ẹ bá lè dá wọn padà ẹ waste wọn náà ṣé báwọn náà ti pààyàn wọ́n ní kẹ́ ẹ mọ́wọ́ wá ọ̀nà jọ negotiate lórí 150 billion but wọ́n fún wọn ní 150 wọ́n fún wọn ní 100 billion ó kù 50 ṣé ilé tí wọ́n ti wá gbà láti gbẹ̀rẹ̀ tí kò ti tó wọ́n náà dẹ̀ tó wọ́n ní olórí àwọn Miyetti àlàyé president àwọn Miyetti àlà chairman wọ́n náà ni wọ́n gbé 100 billion fún ẹ wá wò láti gbà náà pé kí wọ́n lè fi padà sílùú wọn but wọ́n lọ mọ́ ẹ̀yin ò mọ tó ń lọ ni bẹ́ẹ̀ yìí bá mọ tó ń lọ ẹ ní try bullshit yẹn ṣebí bàbá yìí ti sọ̀rọ̀ ìyẹn Sheikh Gumi ó ní nígbà tí ẹ̀yin wà ń bẹ̀ lẹ́yìn wá ni wọ́n wá sí ọ̀dọ̀ tàwọn ìyẹn àwọn Boko Haram yìí àwọn Buhari àti àwọn ìnáwó arágbówó wá now ó ti parí sẹ́nìsìn àwọn ti Jonathan náà àwọn bàbá Ọbásanjọ́ wọ́n ti gbé owó wá fún àwọn káwọn náà máa fi tákù ìjọba Buhari sí ẹ ti wá rí ní ìsìn pé géèmù ti change lẹ́yìn ìgbà tí wọ́n gbowó tán àwọn Ọbásanjọ́ àǹkó mọ́ Jonathan kí náà korúkọ rẹ̀ Àtíkù àwọn ní ìsìn náà tó ti gbé owó lọ fún àwọn Boko Haram yìí níbi tí wọ́n wà pé kí wọ́n má padà mọ́ ni wọ́n fi wá ní pé kán máa fi yẹn tákù ìjọba Buhari ṣé ẹ ti wá rí ní ìsìn pé géèmù ti change torí pé nígbà tí Buhari dé orí ipò tán ó yẹ gbogbo promise tó promise wọn ó yẹ dànù tó promise àwọn ọmọ níbẹ̀ ó yẹ dànù làwọn náà fi lọ kó masinẹ́rì wá El-Rufai wá ní pé kí wọ́n padà kò ṣeé ṣe mọ́ torí pé òkété ti bórù mọ́ lọ́wọ́ ó wá dégbà láti wá káwọ́ lérí yanyan òkété ti bórù mọ́ El-Rufai lọ́wọ́ ni àti àwọn tí wọ́n jọ pàdé àpòpọ̀ àti Buhari fúnra rẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ní Buhari gan ti kú ghost ló wà ń bẹ̀ òkété ìrònú ló pa Buhari lẹ fi rí pé Buhari ń lọ ó ń sunkún lójoojúmọ́ ó ń travel tó fi lọ kú síbi tó wà òkété ti bórù mọ́ lọ́wọ́ ni ó ti dégbà láti wá káwọ́ lérí torí wípé béèyàn bá ń ṣe bí láyé tí wọ́n bá rò pé torí wípé ìwọ ṣe kò fẹ́ fi gbayé ọmọnìkejì ẹ jẹ́ ókè ọlọ háyà àwọn èèyàn pé kán máa bẹ́ẹ̀ ṣèkà fún ènìyàn kán máa bẹ́ẹ̀ ṣèkà kán máa bẹ́ẹ̀ rìpọ́ọ̀tì ènìyàn má gbàgbé pé gbà tó bá kúrò àwọn èèyàn míì náà tó máa lọ gbé owó fún àwọn yẹn wọ́n wá gbé fún pé kán máa fi tákù wọn náà ó wá ní wípé kéèyàn bá ń ṣe ibi láyé ẹ ṣọ́ra ní ibi ṣíṣe máa ronú ọjọ́ ẹ̀san pé gbogbo ìkà ọjọ́ kan wà kúrò ní orí ipò tó wà yẹn ipò tí wọ́n rò pé o ní àṣẹ yẹn àwọn tí wọ́n lọ rán láti bà ti ènìyàn jẹ́ nígbà bá dé stage yẹn ò ní owó yẹn lọ́wọ́ mọ́ torí tó bá ti dí orí ipò tó wáyé ìgbéraga gùn ẹ ọ̀run á fi ìgbéraga sí inú ọkàn rẹ ohun tó promise àwọn ènìyàn ẹ̀jẹ̀ tó jẹ́ fún ènìyàn o ò ní lè múṣẹ mọ́ torí pé nígbà tí o bá wà nínú ìṣòro ni wàá máa sunkún wàá máa gbọ̀n kiri ṣùgbọ́n gbà tó o bá rí wípé o ti lọ bá àwọn ènìyàn yẹn wá ṣe àánú fún ẹ wọ́n gbé ẹ kúrò nínú ìbànújẹ́ àti ìṣòro rẹ wọ́n fi ọ̀sán àti òru wọ́n fi gbàwẹ̀ fún ẹ wọ́n fi jìyà wọ́n fi ṣàdúrà fún ẹ wọ́n fi wó lórí awọ ọ̀rọ̀ rẹ wá dayọ̀ tán ó wá gbàgbé wọn ó mọ̀ pé àwọn míì náà tó máa wá bá wọn ni àwọn tí wọ́n gbàgbé yẹn àwọn míì lọ máa bá lẹ́yìn àwọn tí wọ́n mọ̀ wọ́n wá tó wá gbowó fún ọ náà láti fi wá tákù wọn náà wọ́n wá padà wá sínú ìṣòro yẹn padà ó wà ní rí ọ̀nà bọ́ ṣe rere ní ilé ayé tá a wà yìí múra sí ire ṣíṣe má bà ti ènìyàn jẹ́ má ṣe ìkà fún ènìyàn ẹni tí ò bá lè dá má ṣe ibi má fi ẹ̀mí ènìyàn gbágẹ́mù kó o gbọ́bẹ lé ènìyàn lọ́nà kan kọ́kọ́ ni èèyàn fi ń wíìnì láyé kó o pààyàn báyìí kó o dúyàn lọ́rùn nìkan kọ́ léèyàn fi ń pa ènìyàn àmọ́ ayúdẹ ṣé ń gbọ́ mi kó o pààyàn nìkan kọ́ léèyàn fi ń jèrè o ìgbà mìíràn wà tó jẹ́ wípé tó ọ̀rọ̀ lásán gbà mí máa ń gba omidé ó máa ń fi ìrẹ̀wẹ̀sì ọkàn apátẹ́nìtẹ́ nìyẹn máa fi gbàbẹ̀ kú so gbọ́dọ̀ tí El-Rufai sọ El-Rufai ní gbogbo ọ̀rọ̀ yẹn bá wí ó wá ń kà sí Kanu lọ́rùn òun tó kó masinẹ́rì 4,000 wá tí wọ́n kó wọn sínú igbó tí wọ́n tírẹ́ẹ̀nì wọn ẹ wo iye sójà tí ẹ̀mí rẹ̀ ti bọ́ àwọn masinẹ́rì wọn náà ni wọ́n kó lọ sọ́dọ̀ àwọn ọmọ Lekki toll gate àwọn masinẹ́rì ni wọ́n ní kán lọ pa àwọn ọmọ ní Lekki toll gate
ẹ wá dúdú àwọn ọmọ tí wọ́n pa El-Rufai àti Muhammadu Buhari mọ̀ bẹ́ẹ̀ ni ìjọba torí pé ìyẹn Tinubu ń ló lọ bá àwọn masinẹ́rì yìí òun náà gbowó fún wọn kankan wá bá a ṣiṣẹ́ ọjọ́ yẹn pẹ̀lú ọ̀gá àwọn sójà ẹ mọ́ gbàgbé pé àwọn sójà ọ̀gá sójà náà tírẹ́nì wọn o àjọ ọmọ ọ̀gá àwọn sójà ni o pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí wọ́n kó masinẹ́rì wá fún yín nílùú wọ́n fẹ́ lò lórí àwọn ọmọ ìyá yín ẹ ti gbàgbé pé wọ́n náà wọ́n máa padà lórí ẹ lórí Tinubu síwọ náà ti gbọ́ ní sùúrù mò ń bọ̀ wá sọ́dọ̀ tiẹ̀ bàbá. Violated several laws of Nigeria, and it was proper that the federal government followed the processes and used the Interpol red flag system to bring him to justice. And he should be brought to justice. He should have his day in court. If he's guilty, fine. If he's not, has insulted us for nothing, we'll live with it. But I congratulate the federal government. I'm pleased with this development, and this should be a message to all these separatists challenging the authority of the Nigerian state to be very careful. The government may be patient and follow due process, but in the end, you'll face justice. And how you go answer to critics wey talk say federal government dey very fast to be able to arrest Nnamdi Kanu, what about other people where they do this kind of thing, or worse than Nnamdi Kanu, like the Boko Haram insurgency? God bless you, my dear sister. Kidnappings, where federal government never feels sort of. No. I think people are comparing apples with oranges. Nnamdi Kanu is the leader of IPOB. He's a proscribed organization. He's identifiable. He is constantly in communication. You see? Everyone knows where he is. Okay? Let's take Boko Haram, for instance. Shekau was in hiding. I understand he's killed now. But he was in hiding, and for the past 10 years, the military has been waging a war to get him. It is not like Shekau is in Saudi Arabia sitting in one place tweeting the breakup of Nigeria or asking Boko Haram to go and kill Helen and Nasir El-Rufai. So it's a different thing. Nnamdi Kanu is... Oh my God! Can you hear that? Only Shekau. Ìyẹn àwọn Boko Haram tí wọ́n ń pa èèyàn kiri inú igbó, tí wọ́n ń kidnap, tí wọ́n ń tẹ̀lé ọ̀dọ́ rẹ̀pù yẹn, ó ní ó yàtọ̀ sí Kanu. Kanu worst ju Shekau lọ. Torí pé gbogbo ẹ̀ ló mọ ibi tí Kanu wà. Kò sẹ́ni tó mọ ibi tí Shekau wà. But kò sẹ́ni ẹ̀yin náà ò mọ ibi tí Kanu wà. Kanu tí ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ gbé ní orílẹ̀-èdè, ẹ lọ ẹtẹ ojú òfin ìmọ́lẹ̀, ẹ lọ sí orílẹ̀-èdè ibòmíì láti lọ gbé wálé. But Shekau wà ní Nàìjíríà, ó ń fẹ́ lákàkiri. Àìmọye ìgbàlẹ́lẹ̀ ti pa Shekau. Torí wípé Shekau kọ́ lẹ̀ ń pa. Torí pé àwọn tó wà lọ́ndà rẹ̀ tó ń fún ní agbára, ẹ̀yin gangan lẹ̀ ń fún lágbára. Ẹ̀yin lẹ mọ ibi tẹ́ ẹ kó wọn sí. Ṣé bẹ́ẹ̀ mọ káàmpù tẹ́ ẹ kó wọn sí state tẹ́ ẹ pín wọn sí? Ṣé bí El-Rufai mọ bẹ̀? Tó fi di wípé Nnamdi Kanu òun ni tẹ́rọ́rìstì. Shekau kì í ṣe tẹ́rọ́rìstì mọ́. Ṣé ẹ ti rí báyìí ìwọ ọmọ Nàìjíríà? Ìwọ tó ń bú ènìyàn tó ń jà fún òmìnira, òun bú Biafra wípé Biafra ò kì í ṣe ènìyàn. Òun bú Yorùbá páwọn Yorùbá tó ń pè fún ìjàngbara like Tẹ́ni ọmọ ológo kì í ṣe ènìyàn. Tẹ́ni ti mú jù kì í ṣe ọmọ gidi, kì í ṣe èèyàn gidi. Biafra tó ń pè fún ìjàngbara ìlú wọn kò kì í ṣe ènìyàn gidi. Àbí bẹ́ẹ̀ kọ́, lóòótọ́ ni Tẹ́ni ò kì í ṣe ènìyàn. Kí ni ìdí tí mi fi ṣe ènìyàn? Kí ni ìdí tí Tẹ́ni ò fi ṣe ènìyàn? Ṣé Kanu kàn déédéé bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ni? Ṣé bí Boko Haram ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń waste life àwọn èèyàn? Nígbà tí wọ́n pa àwọn ọmọ ní Lekki toll gate ní Kanu tó ń fi ìbínú sọ̀rọ̀ pé irú gọ́ọ̀mẹ̀ntì wo leléyìí tó lè waste àwọn ọmọ tó dẹ̀ lè dájú láti pa ọmọ kékeré. Ṣùgbọ́n El-Rufai dáhùn ní ìsìn wípé ǹgbà tí Kanu wù tá sì sọ̀rọ̀ yẹn pé kò dáa. Ohun tí èmi sọ yẹn wọ́n ní kò dáa. Wọ́n ní nǹkan táwa sọ ló ò dáa. Àwa ni secessionist. Ṣùgbọ́n ìwà tí Shekau wù ó dára púpọ̀. Ìwà tí Boko Haram ń wù ní Nàìjíríà wọ́n ló yàtọ̀ gédégédé sí èyí táwa ń ṣe yìí. Àwa là ń fẹnu sọ. Ṣùgbọ́n Shekau ń pa èèyàn tiẹ̀. Ó ń dùnyàn, ó ń gúnyàn, ó ń rẹ́pù àwọn òdùnyàn àrẹ́pù àríwọn rí. Ṣùgbọ́n ẹnu la fi ń sọ wípé ẹni tó bá ti pa wá káwa náà ń pa. Ẹni tó bá ti ṣèjàmbá fún wa ẹ ṣèjàmbá fún.
tí Boko Haram bá pa ọ̀wọ́ náà ṣe ìjàmbá fún padà òun ni wọ́n wá ní táwa wí yẹn ó ti go against the law ó ti go because torí wípé àwọn ni wọ́n kó wọn wá wọ́n dẹ̀ máa sign contract before kan tó kó wọn dé wọ́n mọ̀ pé kankan nu wọn ò gbúdọ̀ dín torí pé contract ni wọn ò dẹ̀ gbúdọ̀ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ wọn ò gbúdọ̀ push wọn wọn ò gbúdọ̀ pa wọn torí if not so ìgbà tí wọ́n kó wọn yẹ kán lọ kó wọn padà síbi tán ti wá ni lẹ́yìn ìgbà tí wọ́n bá fún wọn lówó ṣùgbọ́n wọn ò ṣe ẹ wá tún wá dúdú owó tí wọ́n ti gbà lẹ́yìn ìgbà tí wọ́n ti gba 100 million àwọn màyétì láti wá ajáàkì àwọn yẹn nísìn àwọn Fúlàní gángan ti wá ajáàkì wọn nísìn wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lò wọ́n bẹ̀rẹ̀ sí ní lò wọ́n mọ̀ pọ́rọ̀ yìí ò ní ṣe sọ síta pé lóòótọ́ o àwọn alákó wọn wọlé o Buhari ò ní lè sọ o El-Rufai ò ní lè sọ o pọ́ùn lòun kó wọn wọlé ẹ má gbàgbé pé mo post fídíò kan ní last week níbi tí El-Rufai ti sọ̀rọ̀ wípé ẹni tó bá ti rí Boko Haram kankan pé kí wọ́n pé ẹni terrorist tán bá ẹni Boko Haram tán bá ti rí pé kí wọ́n pa torí wípé apá wọn ti jábọ́ wọ́n ti dégbà látòkété wọ́n ti bọ́ọ̀rù mọ́ wọn lọ́wọ́ ó ti wá dégbà látẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ó ti káwọ́ lérí kò mọ tó lè ṣe mọ́ n ló fi wípé bẹ́ẹ̀ ni tó bá ti rí wọn kó pa wọ́n nígbà tó kó wọn wọlé kò mọ̀ ó sẹ̀sọ̀ yẹn ni o ṣùgbọ́n ènìyàn gbọ́n tó wí ó ní ọ̀rọ̀ ṣèkáwì yàtọ̀ ó tún mọ lórí wọn tó kó wọn wọlé ó ló yàtọ̀ ìwà rẹ̀ dáa ọmọ tó dáa ni wọ́n kọ́ mọ̀ pé bá gbọ́n tí gómìnà sọ á ní ẹ mọ̀ pé wọ́n terrorist ọmọ tó dáa ni wọ́n lẹ́yìn owó tó ti jọ ṣàdéhùn 50 billion wọ́n fún wọn ní 100 billion that is not enough that one is not enough for them to go back to the place they are coming kán padà síbi tí wọ́n ti ń bọ̀ wá ṣùgbọ́n wọn máa lọ àwọn màyétì àlàwọn sẹ́ríkì àǹkó wọ́n ti ajáàkì wọn àwọn màyétì náà ti fi ń mú owó sẹ́ríkì ti ní private jet tẹ́ bá rí nínú private jet bó ṣe ń fẹ́ lákiri wọ́n ti wá lọ initiate àwọn wọ́n tún ti lọ pọ̀ àwọn machinery òyìnbó àwọn machinery wá láti Saudi láti Arab country láti ti wá máa train àwọn eléyìí láti wá máa ṣekú pa wọ́n ti ní helicopter fúnra wọn tó jẹ́ wípé wọ́n fi ń já oúnjẹ káàkiri kí dẹ̀ ni logistics tí wọ́n ti sọ fún wọn tẹ́lẹ̀ ohun tó dẹ̀ sọ fún wọn yẹn àwọn Fúlàní àjòjì tán wà bẹ́ẹ̀ àwọn náà ti grab ọ̀rọ̀ yẹn àwọn Haúsá ti grab ọ̀rọ̀ yẹn láti fi lè mọ̀ wípé ṣé orí ilẹ̀ wa Nàìjíríà orí ilẹ̀ bàbá wa ní kán dẹ̀ make sure wípé kí wọ́n mọ bí wọ́n ṣe kó àwọn èèyàn tó wà lórí ilẹ̀ yẹn bí wọ́n ṣe máa waste wọn kúrò ohun tí wọ́n bá wá nù o àwọn yẹn dẹ̀ ti ajáàkì wọ́n ti gbọ́ báyìí wọ́n ti wá ń tẹ̀lé wọ́n ti fẹ́ gba gbogbo Nàìjíríà báyìí ohun tí àwọn El-Rufai ẹ̀ẹ̀kan ni wọ́n tàn fún wọn wọ́n tàn wọ́n ni láti fi lè kó wọn wọlé láti fi lè wọ́n fi tan àwọn èèyàn wọn láti fi lè ṣiṣẹ́ ibi lé Jonathan lérí ẹ wá wo ibi tó já sí ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la ẹ ṣe ń tó tọ́ tó bá dénú sàárè kò sẹ́ni tó máa mú wọn mọ́ kò sẹ́ni tó máa mú gbogbo sí ọwọ́ rẹ̀ wọ nìkan ló máa kù nínú sàárè òun gbààwẹ̀ òun kírun ṣùgbọ́n iṣẹ́ ibi tó wà ní ọkàn rẹ̀ lágbára wàá ló ń gbàdúrà lójoojúmọ́ òun jí lóru ṣùgbọ́n iṣẹ́ ibi inú ẹ̀ tanú ẹ̀ ó wà bẹ́ẹ̀ ìwọ lè pèèyàn lórí fóònù kó bá tọmọnìkejì rẹ jẹ́ kó o ṣèjàmbá fún ènìyàn kó o sọ̀rọ̀ èèyàn lẹ́yìn kó o wọ́ ẹnìyẹn nílẹ̀ ìwọ ló ń rán èèyàn níṣẹ́ kiri pé kán máa ṣe bí fún ènìyàn ìwọ ló ń dìtẹ̀ mọ́ ènìyàn ọ̀dẹ̀ jáwọ́ ọmọ ìyá mi torí àwọn tí wọ́n rán máa padà dojú ìjà pẹ́bóyà wo ohun tí Boko Haram wá sọ Nàìjíríà dà wọ́n wá sọ Nàìjíríà di terrorist because àwọn gangan náà gbé wọn wá Buhari gangan ló gbé wọn wá now àwọn kan ti kó lọ́dọ̀ Buhari àwọn ẹlòmíì ti ajáàkì wọn wọ́n ti ń lò wọ́n àwọn ẹlòmíì ti ń lò wọ́n ó ní ẹ kíyèsí ogun ó ní ẹ wojú ilẹ̀kẹ́ ẹ mú yàn ẹ wojú ilẹ̀ àwọn t'Ọbásanjọ́ Sheikh Gumi àwọn Àtíkù àǹkó àwọn náà ti ajáàkì àwọn Boko Haram wọ́n ti ń lògó against Buhari bẹ́ẹ̀ dẹ̀ ni Buhari náà ń lògó against èèyàn tí Buhari náà bá débẹ̀ nísìn Tinubu náà tún ti ń lò wọ́n ẹ máa rí i pé El-Rufai ó ti padà òun àti Tinubu ti jọ dúró báyìí El-Rufai àti Tinubu ti jọ dìkan báyìí nísìn wọ́n ti jọ ṣe mítì kan lánàá ní El-Rufai àwọn náà ti fẹ́ máa lo àwọn Boko Haram yìí sẹ́yìn náà ti wá rí nísìn wọ́n tún ti wá kó àwọn masinẹ́rì dé àwọn masinẹ́rì míì tún ti dé Tinubu tún ti lọ kó àwọn masinẹ́rì míì dé pẹ̀lú El-Rufai wọ́n tún wá máa lò ó go against ìjọba ẹlòmíì tó bá wọ bẹ́ẹ̀ tí Buhari náà tí Tinubu náà bá ti débẹ̀ wọ́n á tún máa tákù rẹ̀ wọ́n wá sọ orílẹ̀-èdè di game country wọ́n wá ń fi ẹ̀mí yín ta kite torí ìdí tí Tinubu fi ń ṣe bẹ́ẹ̀ bá bàbá sà fún àwọn ilẹ̀ Haúsá ni torí machinery tí wọ́n bá wá ní
torí machinery tí wọ́n wà ní wọ́n ọmọ Yorùbá mọ́ gbàgbé wípé ilẹ̀ Yorùbá ló kàn ní tọ́ọ̀nù pípa kan ní Sùúrùjà play fídíò ìparí. Tribal is in a particular place. This one is leading a guerrilla war where all attempts, the military has attempted to kill him more than 4 times, and they have even announced his death. We all know. So it's not for lack of trying. And the two situations are different. And the Boko Haram insurgency is still going on. It has not been fully defeated, but it's still going on. And, you know, the federal government has not given up. Regarding bandits, bandits are not centralized under one leadership. Who is the head of the bandits? Who is the equivalent of Nnamdi Kanu with banditry? Bandits are just collection of independent criminals, operators. They operate. Ṣé 60 years old man, 61 years old man, ẹgbọ́rọ̀ tó sọ lẹ́nu. Kánú ò pààyàn o. Àwọn bandits náà ń pààyàn o. Pípa tí àwọn bandits ń pa wọ́n làwọn náà ṣe ń ṣe fún wọn padà o. Torí wọ́n mọ̀ pé tí wọ́n bá mú wọn dé ilé iṣẹ́ ìjọba, ìjọba ń fi àwọn bandits sílẹ̀. Àwọn Fúlàní tí wọ́n ń pa èèyàn lórí oko, tí wọ́n ń dùnyàn lọ́rùn, tí wọ́n ń ṣe ìjàmbá fún yàn, wọ́n ní tán bá mú wọn dé ilé àgọ́ ọlọ́pàá ń fi wọ́n lẹ̀, tán bá kó wọn dọ́dọ̀ sójà ń fi wọ́n lẹ̀. Làwọn náà fi ń ṣe ìdájọ́ ọwọ́ fún wọn o. Ṣùgbọ́n torí pé bí wọ́n ṣe gbọ́n tẹ́lẹ̀ ní ìsìn kálukú wọn náà ti ń ṣe dóòkú òru. Ń lè fi wá mú Kánú ní apààyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ̀yin ilẹ̀ ń pa èèyàn. So ti wá rí ní ìsìn pé ẹ̀mí ìrí òjò àwọn èèyàn lójú. Wo bó ṣe describe àwọn bandits, wo bó ṣe describe wọn. Wo bó ṣe describe àwọn bandits, wo bó ṣe describe wọn. Oh, northern Nigeria must break up. It's a completely different thing. And the war against the bandits continues. But I want to challenge anyone to tell me who is the central leader of the bandits in the same position as Nnamdi Kanu. We are asking for 2 different things. We are the victims of banditry in this state, among other states. And as state governors, we've been meeting to coordinate how we fight this thing and end it. But there are many groups, many names, and we with the help of the Nigerian Air Force and the Army, we are continuously bombing them, we are killing them. There was a bandit here who was famous in Kaduna, who led a group of about 200 bandits called RUFAI. He has the same surname as he had the same name as my surname. He was killed by the Air Force, and about 100 of his members were wiped out in a raid. So this is continuing. But for a person holding a Nigerian passport and benefit of being a Nigerian to go to another country and be tweeting and posting Facebook page to encouraging killing, encouraging destruction of facilities, it's not the same as any of this. It's not the same. And the issue of banditry and kidnapping for Kaduna, like waiting you don't talk now, one issue where the states they suffer. In the last couple of months alone, at least 3 school kidnappings that happened. Waiting the government they do to tackle that and also to help families, to help victims come out, because one of the complaints we don't get now. Ẹ máa rí wípé ẹni tó ń sọ̀rọ̀ gan apẹ́ ẹ̀ gan jábọ́. Ẹ máa rí pé apẹ́ ẹ̀ gan jábọ́. Ẹ máa rí pé ìṣesọ̀rọ̀ sí ẹ ti change. Ìṣesọ̀rọ̀ sí ẹ ti yàtọ̀. Mo jẹ́ kí wọ́n sáré play yẹ kí n tó kúrò jẹ́ sáré play lè fún ẹ. Kí n tó kúrò lórí ibi tí mo wà. Kí n tó kúrò torí kí n lè padà sí ojú kíní kí n wá ṣàlàyé dáadáa. Jẹ́ sáré play lè fún ẹ kí n wá ṣàlàyé lórí ọ̀rọ̀ tó sọ yẹn. Mo máa play ọ̀rọ̀ Dr. Abadiya láti ìbẹ̀rẹ̀, but mi ní play rẹ̀ lénìí. Gbọ́. And they make some revelations because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Said one northern Boko Haram. He said RUFAI. RUFAI the northern governor. Tó ń sọ nípa rẹ̀. Torí òun ló kó wọn wá. And one and the same thing. They have a sophisticated network.
During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. Songba. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. Say what ma say be won tin say báyìí lọ́wọ́lọ́wọ́. I tell you, this is the game plan. Wọ́n ti wà ní phase 2. By 2022, they want to start a civil war now. Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ already. Tán fi lè wọ airport. Don't joke with what I'm saying. What train? I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk Nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authority of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Abadiya? No, current. Songba. Current governor. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One last year. That is RUFAI. Only commander. They're looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from. Ẹlòmíì ti hijack wọn báyìí o. Ẹlòmíì ti hijack wọn o. Ẹlòmíì ti hijack wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọmọ Yorùbá. Ìwọ tó fẹ́ òmìnira. Ìwọ tó ń fẹ́ òmìnira. Tó fẹ́ kú sínú oko ẹrú. Tó fẹ́ kán pa ẹ́ tán. Gbìyànjú kó share program yẹn. Gbìyànjú kó share ètò yẹn. Gbìyànjú kó dá ètò yẹn síta. Gbìyànjú ní gbogbo ọ̀nà kó share rẹ̀. I hope mo nígbàgbọ́ wípé o ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn dáadáa. Ẹnìkan ni commander Boko Haram. Wo ọ̀rọ̀ tí mo sọ yẹn wò dáadáa gbé yẹ̀wò. Bí ọ̀rọ̀ yẹn yẹ̀wò. Kó wo bí wọ́n ṣe ń ṣe ilé ayé. Kí la fẹ́ ṣe? So ti rí nísìn wípé nígbà tí wọ́n lè sọ wípé Nnamdi Kanu tó ẹ wo bó ṣe describe Boko Haram. Ó ní Boko Haram sọ pé àwọn fẹ́ pín ìlú. Tó fẹ́ pín Nàìjíríà. But eléyìí tí wọ́n ṣe yìí, wọ́n ti ń pín ìlú báyìí nísìn. But ìgbà tẹ́ ẹ máa lọ bá wọn, ń tẹ́ ẹ sọ fún wọn ni pé kí wọ́n make sure bó ṣe máa run Nàìjíríà. Torí pé ilẹ̀ bàbá ti yín ni. Ẹ̀yin lẹ ní Nàìjíríà. Ẹ dẹ̀ mọ̀ pé Igbo ni Goodluck Jonathan, Fúlàní ni Buhari, irọ́ lẹ pa fún àwọn yẹn pé British gbé agbára lé yín lọ́wọ́ wípé ẹ̀yin lẹ ní Nàìjíríà, wípé ìdí nìyí tẹ́ fẹ́ fi kó àwọn ẹ̀bẹ́ ṣe máa waste gbogbo wọn ń tẹ́ fi lọ kó àwọn àjòjì wá láti ta ni. Ń tí àwọn yẹn gbọ́ ni ọ̀rọ̀ yẹn náà wá ní Fúlàní yẹn ti wá grab mọ́ yín lọ́wọ́ ńsìn, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni irọ́ lẹ pa fún wọn. Ẹ wo ìwà tẹ́ wù. Ṣé ní ìsìn ẹ ti wá mú Quran, ẹ ti tú sí Quran, ẹ ti kọ Quran tí náà jáde débi pé ẹ ti fi míì sí débi wípé èyàn ò gbúdọ̀ sọ̀rọ̀ sí olórí nítorí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé. Ẹ ti kọ sínú Quran pé èyàn ò gbúdọ̀ sọ̀rọ̀ sí olórí nítorí ìgbésẹ̀ tẹ́ máa gbé. Èyàn ò gbúdọ̀ bá ìjọba sọ̀rọ̀ nítorí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé. Ẹ ti fi kún lábẹ́lẹ̀ fúnra yín. Ẹ ti fi àwọn jihad yẹn ẹ ti fi yẹn kọ́ra yín. Ẹ ti fi tó àwọn ọmọ yín. Ẹ máa gbọ́ pé ńgbà tí àwọn boys tí wọ́n náà kó wà, wọ́n nínú ilé ìwé làwọn wà tán fi wá kó ìbọn fún àwọn tí àwọn èèyàn sọ ní èdè Arabic tó sọ ní èdè Fúlàní tó ní pé ibi táwọn wà ní school náà ti wá kó ìbọn fáwọn náà wọ́n ti wá pín nísìn. Ìjọba ti Buhari ti wà ń bẹ̀ nísìn. Ó kó àwọn mercenary 4,000 people wá láti ẹ̀yìn odi foreigner, àwọn Boko Haram àjòjì, Fúlàní àjòjì, àwọn àjòjì èèyàn ló kó wá. Ó kó àwọn àjòjì wá kódà gan kìí ṣe pé Fúlàní ni wọ́n. Ó kó àwọn àjòjì wá àwọn terrorist wá láti ẹ̀yìn odi wá sí ìlú tiwọn. Ẹ máa rí pé ìmí nínú wọn gan wọn sọ èdè Fúlàní. Àwọn èdè ẹlòmíín sọ èdè Mali, ẹlòmíín sọ ti Cameroon, ẹlòmíín sọ ti Libya. Wọ́n sọ Arabic, èdè oníkálukú ni wọ́n sọ nínú ẹ̀. Àwọn ni wọ́n kó wá 4,000 people nìkan wọ́n kó wá sí Nàìjíríà láti wá fi run Nàìjíríà pé kán fi lé ìjọba ba ìjọba. Àwọn dẹ̀ fẹ́ fi ba ìjọba jẹ́ ni. Now ìjọba Buhari náà ti wá débẹ̀ níṣó ti gba ìjọba mọ́ wọn lọ́wọ́. Àwọn ti PDP náà wọ́n ti lọ gbé owó fún Sheikh Gumi pẹ̀lú àwọn tí wọ́n fi ṣe olóò commander àwọn Mayetti Àlà. Wọ́n ti ajáke máwọn Mayetti Àlà lọ́wọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi treat fuck up ìjọba Buhari. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n nínú 150 billion tí wọ́n ná fún wọn
pé kán fún àwọn káwọn lè fi padà síbi tí àwọn wá wọ́n ti fún wọn o but wọ́n lọ àwọn Miyetti Allah yẹn Boko Haram ti darapọ̀ mọ́ wọn ṣé nígbà tí Miyetti Allah dá gúrùpù sílẹ̀ ṣé ẹ̀yin sọ̀rọ̀ ni bí àwọn Biafra bá dá Eastern Network sílẹ̀ ṣé bẹ́yìn náà dá Miyetti Allah sílẹ̀ lọ́dọ̀ yín báwa ṣe ní Àmọ̀tẹ́kùn lọ́dọ̀ wa àwa náà ní Àmọ̀tẹ́kùn lọ́dọ̀ tiwa ṣùgbọ́n ẹ̀yin ń pa àwọn ẹ fẹ́ rí Eastern Network tí wọn ẹ fẹ́ rí wọn rárá ẹ ń waste life wọn ẹ̀yin ń pa wọ́n dànù ni Àmọ̀tẹ́kùn tiwa náà ẹ ń pa wọ́n ẹ wo báwọn sójà ṣe ń na àwọn Àmọ̀tẹ́kùn tiwa anyways mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn lórí tìyẹn ìdí ni wípé lọ́ọ̀yà ni Akérédolú if you don't know àgbà SAN ni Akérédolú adájọ́ ni adágbà SAN àgbà lọ́ọ̀yà ni Akérédolú tí Akérédolú bá fi ọwọ́ ẹ̀rọ mú nǹkan tó ṣẹlẹ̀ ní Oǹdó dájúdájú nǹkan míì ti wọ ọ̀rọ̀ rẹ̀ ìdí ni wípé sórí nílùú tí wọ́n na àwọn Miyetti Allah yẹn kò kìí ṣe pé wọ́n na Miyetti Allah kìí ṣe pé wọ́n na Àmọ̀tẹ́kùn o àwọn Boko Haram tí wọ́n na àwọn Àmọ̀tẹ́kùn àwọn sójà yẹn Akérédolú ìwọ gangan ni wọ́n nà if you don't know ìwọ ni wọ́n nà torí pé ìwọ ló dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ìlú rẹ̀ ìwọ ló fún Àmọ̀tẹ́kùn ní àṣẹ láti máa ṣe nǹkan tí wọ́n ń ṣe ìwọ ló fún Àmọ̀tẹ́kùn ní àṣẹ láti máa gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé but now Boko Haram àti àwọn sójà ti pàṣẹ pọ̀ wọ́n wá na Àmọ̀tẹ́kùn Akérédolú ìwọ ni wọ́n náà fámílì ẹ̀ ni wọ́n náà àwọn ọmọ ẹ̀ ni wọ́n náà mo mọ̀ pé adájọ́ ni agbẹjọ́rò tẹnu ẹ̀ mú ṣáṣá ni ẹ́ everybody wọ́n dẹ̀ mọ̀ wípé SAN ni ẹ́ ó dẹ̀ mọ ẹjọ́ rò dáadáa ọmọ tó lè ṣe ìwọ ni kò ṣèdájọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò sí adájọ́ kankan tó máa ṣiṣẹ́ fún ẹ ìwọ ni adájọ́ rẹ tó máa gbẹjọ́rò fúnra rẹ èmi mọ̀ pé adájọ́ ni ẹ́ agbẹjọ́rò tó dẹ̀ mọ̀jẹ́ ni ẹ́ àgbà adájọ́ ni ẹ́ pẹ̀lú if you don't know adájọ́ ni Akérédolú àbí agbẹjọ́rò yẹn lọ́ọ̀yà àgbà SAN ni pẹ̀lú SAN gidi SAN ni Akérédolú ó dẹ̀ gbúdọ̀ wá you have to do something about this báwo ni wọ́n ṣe máa wá sí orí ilẹ̀ yín sójà na Àmọ̀tẹ́kùn ó lù wọ́n nínú kúló bẹ̀rẹ̀ sí ní yìí sójà ó ní gbogbo ẹ̀ wọ́n ṣe yánmayànmá ṣé tí Fúlàní tí màálù bá ṣe dandan ṣé tí màálù bá hùwà tí ò tọ́ nílùú ṣé orí títì náà ti ní kán mọ́ da màálù ni kò sí ráǹjì mọ́ nígboro wọn ṣe bínú gbọ́dọ̀ ti ń da màálù wọn ní ìka àwọn mọ́tò ẹ̀kan kó màálù wọn sí kán màálù wọn máa jẹ tí màálù bá dẹ̀ fẹ́ jẹ kó lọ sí orí fíìdì kó jẹ kókó kì í ṣe orí oko lóko ló yẹ kí màálù máa lọ orí fíìdì kí wọ́n jẹ koríko lórí fíìdì lẹ́gbàá tẹ̀mí gbọ́njú orí fíìdì skul lèmi mọ̀ tí wọ́n máa ń kó màálù wá lọ́sàn-án tá bá ti jáde skul bí aago 2 sí 3 yẹn wọ́n á ti kó wọn dé orí fíìdì ni wọ́n wà tí wọ́n mọ̀ jẹ kókó tán bá dẹ̀ ti jẹ́ tán wọ́n á kó wọn lọ síbi ọ̀nà odò wọ́n ó mu mi wọ́n tún ti padà á tún máa rí wọn lórí òkè lórí òkúta nínú igbó níbi tí wọ́n tún kó wọn lọ bọ̀ láyé sí orí oko olóko lẹ̀ ń kó wọn lọ ẹ wá ní kí wọ́n má sọ̀rọ̀ ṣe rí pé nǹkan míì ti wọ̀lú torí pé àwọn mercenary tí wọ́n kó wá wọ́n ti ajáàkì Nàìjíríà o ìwọ ọmọ Nàìjíríà jẹ́ ìsàlẹ̀ jẹ́ ń tú àṣírí ìkọ̀kọ̀ fún ẹ ẹni tó bá lè bá mi crop nǹkan tí mo fẹ́ sọ lọ́wọ́ ẹ̀ kó tètè gbọ́ ẹni tó bá fẹ́ bá mi gé àárín tí mò ń sọ lọ́wọ́ ẹ̀ bá mi tètè gé kékeré yẹn kó gé fún mi mo fẹ́ kó máa listen sí mi má gbàgbé pé nígbà tí Goodluck Jonathan wà ń bẹ̀ wọ́n kó mercenary 4,000 wá láti wá fi ba ìjọba Jonathan jẹ́ wọ́n dẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ ní East ní during the time nígbà Jonathan èèyàn kú ní East gan ìyẹn ní ilẹ̀ Yíbò kò tí ì sí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ju pé wọ́n fi ebi pa àwọn èèyàn díẹ̀díẹ̀ lọ East ni wọ́n ti ń pa àwọn èèyàn ṣùgbọ́n nígbà tó di ìgbà ayé Buhari East náà ti ajáàkì Boko Haram tí wọ́n kó wá o Boko Haram tí wọ́n kó wá tí wọ́n fi àtáàkì Jonathan nígbà náà tó fi dojú ogun kọ East now East ti wá pàdé báyìí nísìn ìdí ti pàdé adédà báyìí nísìn àwọn míì ti wá ajáàkì àwọn mercenary mọ́ lọ́wọ́ báyìí wọ́n ti wá dojú kọ ẹ máa rí pé East north ni wọ́n kọjú sí báyìí nísìn tó rọ́ mọ̀ pé ọmọ north ni Buhari north ni RUFAI wọ́n wá dojú ogun kọ north yẹn tẹ́rúnlé àgbàndùlì wọ́n bẹ̀rẹ̀ sí ní pa north náà báyìí East ni wọ́n pa nígbà ayé Jonathan north ni wọ́n pa nígbà ayé Buhari o ẹ wo bí wọ́n ṣe ń waste life nínú north díẹ̀díẹ̀ ló ń ta wá wọ́n kàn fi ń ṣe example tá a máa mọ bó ṣe máa jẹ́ kán mọ ibi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n fẹ́ ká mọ ibi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́fíìrì tí wọ́n pa èèyàn ní Ìgàngán ní ilẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ ní Ondo Ogun State ní Ondo gbogbo ẹtẹ́rìn yìí preamble ni o
preamble ló sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá o wọn ti ìdọ́dọ̀ wa kí mo wí preamble ń ló sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ preamble ni o ń ló ń ṣẹlẹ̀ báyìí preamble náà sì ń ṣe fún yín o wọ́n kàn fi ń dọ́gbọ́n wọ́n kàn fi ń tọ́ yín wò ni o wọ́n fi ń tọ́ yín wò ni o wọ́n fi ń tọ́ yín wò ni wọ́n ti ṣe nǹkan kan rárá o so wá rí nísìnyí báyìí àwọn titi yín náà ti wá Tinubu náà ti lọ ó tún ti lọ ajáàkì náà o Tinubu náà tún ti lọ ajáàkì wọn báyìí o Tinubu tún ti ajáàkì wọn òun náà wà lára àwọn tó ń lò wọn o Tinubu náà wà lára àwọn tó ń lò wọn o ó wà lára àwọn tó ń lo àwọn bandit yìí òun náà ti ajáàkì nínú wọn ẹ mọ́ gbàgbé pé wọ́n ní 6 states ni wọ́n wà that is why tẹ́ fi rí Buhari Tinubu tó ń lọ fún wọn lówó tó ń lọ gbóúnjẹ fún wọn tó ń kẹ́ wọn tó ń fún wọn lóúnjẹ tó lọ́mọ ìyá ni wọ́n àwọn yẹn ni wọ́n dá táwọn bá ń sọjọ́ bí àwọn máa ṣètùtù fún wọn kódà bí nǹkan bá ti ṣe wọ́n máa tọ́jú wọn ṣùgbọ́n ẹ̀yin kú nílẹ̀ Yorùbá ẹ máa rí pé Tinubu ò dá sí yín o torí pé kò mọ̀ yín rí nítorí masinẹ́rì tó kó síbẹ̀ gbogbo àwọn tẹ́rí tán lọ fún lówó yẹn àwọn masinẹ́rì rẹ̀ tó ń kó bọ̀ ni àwọn masinẹ́rì ní lẹ́fìrí tó lọ gbowó ńlá fún wọn now má wàá gbọ́ mi ọmọ Yorùbá kó la etí ẹ tọ́ọ̀nù ti kúrò ní nọ́ọ̀tì báyìí o so ti mọ̀ pé wọ́n ti wà ní gbogbo south west náà wọ́n ti wà ní gbogbo west pátápátá ní ilẹ̀ Yorùbá wọ́n ti wà ní gbogbo west wa wọ́n ti wà ní south west ẹ má gbàgbé pé wọ́n ti ń ṣọṣẹ́ lọ́wọ́ ní Ondo àti Èkìtì preamble lẹ́ ń rí ní Ìgàngán mọ́ Ìbàràpá preamble lẹ́ ń rí ní Ìṣẹ́yìn mọ́ Ọ̀yọ́ ní Ògùn state ní Òṣèlú àǹkó preamble lẹ́ ń rí Èkó wọ́n ti wà ní Èkó already wọ́n ti kó masinẹ́rì Tinubu wọ Èkó tó fẹ́ fi lò mọ́ ìjọba tó máa lò ní 2023 o ẹ má wá gbàgbé pé Tinubu náà bá wá dé ibẹ̀ tán àwọn masinẹ́rì yẹn náà àwọn míì tó máa já kí wọ́n o wọ́n wá bọ́ sí orí Yorùbá ẹ dákun ibo ló fẹ́ wọ̀ má gbàgbé pé wọ́n ti parí iṣẹ́ ní nọ́ọ̀tì east wọ́n sì ń ṣe jàǹbá lọ fún wọn níbẹ̀ o àwọn tẹ́ ẹ rí yẹn kì í ṣe Eastern Network ló ń pa àwọn sójà o Eastern Network kan ló ń pa sójà o àwọn Boko Haram ló ń pa sójà náà ṣe bí Eastern Network o ẹ má gbàgbé pé àwọn ọmọ yẹn ti pariwo láìmọye ìgbà pé àwọn tẹ́ ẹ rí kì í sara àwọn táwọn náà jókòó bí àwọn Eastern Network wọ́n jókòó bí àwọn Biafra wọ́n láwọn ṣe rálì fún Kanu wọ́n ní kì í sara àwọn wọ́n dára wọn mọ́ o wọ́n láwọn ilé ẹ̀kọ́ lára àwọn o ẹ má gbàgbé kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá kí n sọ bó ṣe jẹ́ fún ẹ mọ̀ pé nígbà táwọn náà fẹ́ ṣe rálì nígbà kan nínú oṣù bíi 2 sí 3 sẹ́yìn ẹ má gbàgbé pé Yorùbá mọ àwọn Yorùbá tán ṣe rálì kiri wọ́n mojú ara wọn nígbà táwọn kan dìde tán láwọn náà fẹ́ ṣe rálì ní March 14 bí nǹkan ẹ má gbàgbé pé àwọn ọmọ Yorùbá ní àwọn eléyìí ò kì í ṣe ara àwọn o torí pé wọ́n dára wọn mọ̀ àwọn tó fẹ́ lọ ṣe rálì ní Màpó nìbàdàn wọ́n ní kì í ṣe ara àwọn o torí wípé wọ́n ń sọ Yorùbá lóòótọ́ wọ́n jọ Yorùbá lóòótọ́ àwọn náà ń jà fún olóyè Sunday Igboho lóòótọ́ wọ́n jà fún ilẹ̀ Yorùbá lóòótọ́ kódà wọ́n ní agitation láàrin ara wọn wọ́n ní àwọn ajìjàgbara wọ́n ní àwọn agitation tiwọn wọ́n ní àwọn tí wọ́n ń pè tó pé wọ́n pretend tọ́nà ṣe bí ọmọ Yorùbá wọ́n wà láàrin mídíà ṣùgbọ́n ò mọ̀ wọ́n ní warrior tiwọn nínú ta àwọn warrior wọn lẹ́rí tó láwọn fẹ́ ṣe rálì torí rálì tán fẹ́ ṣe yẹn ó níṣẹ́ tí wọ́n fẹ́ fi ṣe o ṣùgbọ́n Ọlọ́run tó ètè pè nígbà náà tó ní pé ká ètè dìbọ́ǹkì ẹ̀ ń làwọn tó ń ṣe ní Biafra náà àwọn ọmọ Biafra náà dìde wọ́n láwọn ò mọ̀ wọ́n o ẹ má gbàgbé pé àwọn Biafra láwọn ò mọ̀ àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n láwọn ò rí wọn rí wọ́n ní kì í ṣe àwọn o ẹ máa rí tí wọ́n gbé láptọ̀pù síwájú kódà débi ọmọ kékeré child abuse ọmọ tí ò jọ ọmọ 6-7 years lọ pẹ̀lú bọ́n lọ́wọ́ Biafra láwọn kọ́ láwọn ò mọ̀ rí báwo làwọn ṣe máa lo child abuse àwọn ò lè gbébọn lọ́mọ kékeré lọ́wọ́ ẹ sì mọ̀ pé Fúlàní Boko Haram àwọn ni wọ́n ń kọ́bọn láwọn ọmọ kékeré lọ́wọ́ wọ́n pariwo àwọn ni wọ́n ń pààyàn o Eastern Network ló ń pààyàn o síta tó òmù nìkan ni Biafra ń ṣe o kán dẹ̀ da nǹkan rú àwọn Biafra kan ló ń dùnyàn o àwọn kan ní ẹ̀kan máa rí wọn wá tó sọ síta wọn á sọ èdè wọn wọ́n ti kó àwọn tó wà lára wọn tí wọ́n pé wọ́n gbọ́ èdè àwọn ni wọ́n máa ní kán sọ̀rọ̀ àwọn tí wọ́n mú lára àwọn ọmọ Yíbò tí wọ́n initiate mú wọn náà máa ní kán sọ èdè wọn kẹ́lẹ́ bá rò wípé àwọn náà ń jà bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kọ́ wọ́n lọ sẹ́ǹtì ambulance kan níná lẹ́nujọ́ mẹ́ta ẹ máa gbọ́ ní òṣèlú ẹ gbọ́rọ̀ tó sọ ó ní Biafra
ó níjọba ló ń sponsor àwọn o bẹ́ẹ̀ bá free Nnamdi Kanu àwọn máa bọ́ǹbù ṣé ó lè jẹ́ Biafra kó sọ pé káwọn máa bọ́ǹbù ìlú wọn ṣó lè máa bọ́ǹbù ìlú wọn kí Biafra dé ìyájúlẹ̀ kó máa bọ́ǹbù kan ní wọn kọ́ mọ̀ pé fíléèjì tí àwọn ọmọ ìyá wọn wà rẹ̀ kán dẹ̀ máa lọ pààyàn mọ́ bẹ́ẹ̀ ẹ̀ ti mọ̀ pé Boko Haram ló ń ṣiṣẹ́ yẹn Boko Haram ló ń ṣe ìjàmbá yẹn kì í ṣe àwọn Biafra kan ló ń ṣe ìjàmbá tẹ́rí yẹn ṣé Biafra ló máa lọ pa àwọn ọmọ ìyá wọn lóru ló máa wọnú ilé lọ pa àwọn ara wọn tán náà wọn ń pè fúnjọba ṣé wọn lè wọnú ilé kọ́ lọ máa pa ọmọ Yorùbá ni ó lè máa lọ pa ọmọ Yorùbá nínú ilé but àwọn ni wọ́n ń ṣe ìjàmbá àwọn ni wọ́n ń ṣe ibi mo kàn sí ojú ẹ̀ lẹ́ni bí Ọlọ́run ṣe pè fún mi ni àwọn pípù yìí ni wọ́n ti wọ́bẹ̀ o wọ́n ń pa wọ́n lọ bẹ̀ yẹn àwọn náà ń ṣèjàmbá má wàá gbàgbé pé preamble tó ń ṣe ní ilẹ̀ Yíbò yẹn wọ́n ti ṣọṣẹ́ púpọ̀ báyìí ilẹ̀ Yorùbá ní tọ́ọ̀nù kan ṣé tí ogun bá dé torí Tinubu ló máa gbé wá Tinubu ló máa gbógun dé látàyè Jonathan náà ti ń bẹ̀rẹ̀ bọ̀ ṣé n tó ṣe ń pa èèyàn ní ilẹ̀ Haúsá Yorùbá ṣó lágbára rẹ̀ bí wọ́n ṣe ń pa èèyàn tí wọ́n ń dúró ènìyàn tí wọ́n ń pa gbogbo fílẹ̀jì tí wọ́n ò dé káwọn èèyàn lọ ẹ má gbàgbé pé trend tí wọ́n ṣe sí ilẹ̀ Yorùbá preamble ni o irinṣẹ́ ni wọ́n fi ṣe trend yẹn o ọ̀dọ̀ tiyín ló ń bọ̀ o ṣé tí wọ́n bá bẹ̀rẹ̀ àwọn ibi tí wọ́n máa pa àwọn èèyàn yín nínú igbó gbogbo ẹ̀yin tí wọ́n ń pa yẹn preamble ni pé wọ́n pọ̀yàn sínú igbó preamble ni wọ́n ti wà nígboro already ọmọ Yorùbá tètè ronú ẹ tètè fẹ́nu ẹ̀kọ́ mẹ́ẹ̀gẹ́ Tinubu ò lóore tí ó ṣe fún yín gbogbo ẹ̀yin ọba aládé ẹgbọ́rọ̀ tí mò ń sọ yìí tọ́ọ̀nù Tinubu ló kàn o tọ́ọ̀nù Yorùbá ló kàn o nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ àsìkò tí wọ́n ti lọ ẹ má gbàgbé pé lẹ́gbà tí Jonathan wà ń bẹ̀ Ọbásanjọ́ ló ti kọ́kọ́ kúrò kí Jonathan tó dé o ẹ má gbàgbé pé ó ti dé o nígbà tó dé tán o ní kíní ti bẹ̀rẹ̀ o tọ́ba ìtọ́ ni Tinubu náà ti lọ ajá kí wọn o ẹ ti rí El-Rufai mọ́ Tinubu báyìí wọ́n ti àwọn náà ti kó masinẹ́rì wọlé o ẹ lọ sẹ́kọ̀ọ́ wọn náà pọ̀ bí wèrè bẹ́ẹ̀ wọ́n pọ̀ bí bàbá ẹ̀ ní bí ìgbẹ́ nílẹ̀ lẹ́ńbẹ̀ ọmọ Yorùbá tètè sí rẹ létí inú ibo ló fẹ́ dé dúró báyìí ṣó fẹ́ máa ṣe fíìmù ni ṣó fẹ́ máa parọ́ fáwọn èèyàn lórí social media o sì fẹ́ máa sọ pé tí wọ́n bá fún ẹ lówó o ò lè jáde kó o lọ wàásù fáwọn ìyá ẹ pé kán lè mọ tí ó ṣẹlẹ̀ tí wọ́n bá fún ẹ lówó o ò lè jà ọmọ Yorùbá èmi á máa sọ fún ẹ pé mi ì ní fún ẹ lówó o mi ò lówó tí ń fún ẹ ṣùgbọ́n mo fẹ́ kó o ní self determination lọ́kàn rẹ èmi ò ní PayPal tí màá open mi ò ní GoFundMe tí màá open fún ẹ mi ò dẹ̀ ní account tí màá open fún ẹ ṣùgbọ́n mo fẹ́ kó o ní self determination ní ọkàn rẹ torí pé owó máa tán o owó máa tán o owó máa tán ìwọ ló máa kú o owó máa tán o owó tán ń fún yín tí wọ́n open account kiri tán máa láwọn fẹ́ fún ẹ tán máa láwọn fẹ́ gba account tó máa ní tí wọ́n bá ti fún ẹ lówó ò lè fine tó o bá ti gbowó ò lè lọ́bì kankan ọmọ ìyá mi stop ẹ̀ dìde nísì tí ogun bá dé kò sẹ́ni tí ó fún ẹ lówó kò sẹ́ni tí ó fún ẹ lówó tó fi dìde fúnra rẹ kò sẹ́ni tí ó fún ẹ láṣọ tó fi dìde fúnra rẹ kò sẹ́ni tí ó fún ẹ lóúnjẹ ọmọ Yorùbá tètè dìde èmi ń pè fún òmìnira ni pẹ̀lú òtítọ́ dẹ́ẹ̀ ni mo fi ń pè fún òmìnira tó bá ku èmi nìkan ni mo máa dúró lórí òtítọ́ láì ní parọ́ mo ti ṣetán láti dúró mo dẹ̀ ti ń ṣe tẹ́ni ọmọ ológo Yorùbá dá dúró ni mo wà no retreat no surrender ìjà yìí mo máa jà dópin títí màá fi rẹ́yìn ìjọba Nàìjíríà tí màá fi rí ẹ̀yìn àwọn èèyàn torí pé mi ì ní fẹ́ kí ẹ̀yin èèyàn mi kú sínú rọ́ tó o bá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ tó o fẹ́ mọ òtítọ́ nínú ọ̀rọ̀ Yorùbá èmi ò nídìí any information nínú pé bọ́bọ́ náà bá ṣẹ́ dé bó ni wọn bá ṣẹ́ dé I don't need it but tí ìpè tí wàá gbọ́ àṣírí nípa ọ̀rọ̀ Nàìjíríà tí ó lè mú ẹ ronú ìwàásù tí wàá gbọ́ ẹnu mi ni wàá ti gbọ́ o there is no place you can hear I don't play anything but lórí péjì tèmi òtítọ́ lèmi ò sọ fún ẹ bí ìpè tèmi information bọ́ná bá Yorùbá dé mi ò mọ̀ mi ò dá anything but nípa bí wàá ṣe bọ́ nínú oko ẹrú yẹn tí ọkàn rẹ̀ á fi lè open èmi wà ń bí láti wá máa gbọ́ ìròyìn news òdodo without attacking anybody. Now we need peace. I need peace from you people that is watching me. You have to be making peace with me as well. Anytime that I come out, try to share my program. Love my program. Like my program. Kò dẹ̀ gbé bá fún bẹ́ẹ̀. Don't attack on my page. Don't insult people on my page. Don't send anybody's program on my page. Don't call
when you call on my program, don't mention anybody. Tó bá fẹ́ dá sí ètò, please go straight to the point. Go straight to the point. Don't mention anybody. Program tí mo bá ti ń ṣe lọ́wọ́ ni kẹ́ ẹ dá sí. Ẹ má mú ìmí lọ. N tó ti lọ, ó ti lọ. Àná ti kọjá. Tèní ni kẹ́ ẹ bá mi dá sí. N tí mò ń sọ lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ dá sí, ó ní kó pè mí wọlé fún. Àǹtí Tẹ́ní ẹ kú iṣẹ́ takuntakun. Yes, you have already greet me every time. Thank you so much for greeting. But please go straight. Okay? 1 + 4 4 7 4 6 9 4 9 1 8. Tó bá fẹ́ wo àwọn program mi tí mo ti ṣe nípa ọ̀rọ̀ irú àwọn àṣírí kọ̀kọ̀ yìí, lọ sórí YouTube page mi, lórí Tẹ́ní ọmọ ológo 1. Lọ wo àwọn topic kan wà ńbẹ̀ tí mo ní tó bá wo topic program yẹn lọ fún ó lọ pé jẹ́ kí n síbẹ̀ fún ẹ. I'm sorry. Jẹ́ kí n sáré sọ ibẹ̀ fún ẹ. Program yẹn sọ wípé topic program yẹn ni sorry mo ń bọ̀ mo máa gbé kọ̀ yẹn. You won't sleep after watching this. Wà wá rí pé mo kọ Governor ORTOM síwájú ẹ̀. Wo bí àwọn logo tó wà níwájú ẹ̀ bó ṣe rí lélẹ̀. So ti rí. O ti rí logo yẹn. I think you saw it now. O ti rí mo fi Governor ORTOM pẹ̀lú RUFAI àti èmi ni mo fi ṣe sáfà wall picture bẹ̀. O lè click lé lórí kó gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ lórí ọ̀rọ̀ tí Governor ORTOM sọ nípa àṣírí ìkọ̀kọ̀ tí Governor ORTOM tú +4 4 7 4 6 9 4 9 1 8. Wo n tí mò ń sọ ní aṣọ tí mo wọ̀ ní ọjọ́ náà ní wo mò ń bọ̀ ó ti rí. Wo ó ti rí. This is Baba Adéwùmí tí mo sọ nípa wọn ní a máa padà sọ̀rọ̀ lérí wọn later. Ṣùgbọ́n ó ní. The arguments were three. To identify the center of gravity of the problem. Ní go deeper lé lórí. So ó parí. Ọmọ àlè. Ọmọ àlè. Ọmọ àlè. Ẹlẹ́nu yọlẹ̀. So nǹkan tó bá ti débẹ̀ wá rí program yẹn. Watch. You won't sleep after watching this program ní topic yẹn. Thank you. Hello? Hello? Yes, à ń gbọ́ yín. Ẹ kú ètò. Ẹjọ́ láfikún ti tẹ̀mí lórí RUFAI àti Bàbá Jagaban ni o. Àwọn pípò yìí wọ́n ní nothing láti offer ọmọ Yorùbá àbí láti offer entire people tó ń jẹ́ ọmọ location 9 ní Nàìjíríà because àwọn pípò yìí they are just there to figure out wọ́n kàn wá bẹ̀ fúnra wọn ni láti gbẹ̀mí àwọn èèyàn kan sọ gbogbo olódi bá bí àǹlà kẹ́nìbọ̀dì má mọ̀ ọ̀dùn yá kó má mọ̀ ọ̀dùn yàtọ̀ tó sè wọn ò fẹ́ kẹ́nì kankan tẹ̀lé dáná rò mọ́ tẹ́ bá wo iwájú sẹ́yìn sè gbogbo àwọn tó wá tó jẹ́ abẹnugangan tó ń jẹ́ tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá now diaspora náà pọ̀ sí jù kò dé ṣe àwọn ní kíní ìbájúbọ tó wà diaspora ibi tó ti pẹ́ tó wà diaspora jù ni pé àwọn láti family máa ń bà jù Western Union ló ń lọ lọ́ọ̀kan yẹn bọ́jẹ̀tì Nàìjíríà tó ń yájú nínú owó Western Union tó ń lọ sí location 9 due to pé wọn jẹ́ kí minimum wages ní gbogbo àwọn salary owner workers kan is 30,000 40,000 ọdún mélòó náà fẹ́ fi survive pẹ̀lú owó yìí Western Union ti diaspora tó ń sẹ́ǹdì lọ sílé bọ́jẹ̀tì Nàìjíríà ń yájú lọ́dún wọn kò wá sí nǹkan kan tó ní láríjà wọn RUFAI yẹn ẹranko bí tó gbanú èèyàn wáyé ìyẹn sọ pé kán lọ order machinery àwọn náà kò lè kó wá jà wọn ni kò lè kó wá aṣọ àwọn náà kó àwọn wèrè wá àwọn tó mọ̀ bọ́n ṣe kó wọn wá náà ló yẹ kán máa bọ́n ṣe lọ wọn mọ bí wọ́n ṣe lè wá ìpín wọn àti wọn mọ̀ náà ebi wèrè ẹ sọnù audio tẹ play ń sìn pé wọn ò mọ where about àwọn terrorist àwọn ọmọ bíi tí Nnamdi Kanu wà táwọn ti lè locate mọ bí táwọn kìíní wà ní gómìnà ló ń bá wọn ṣe mítì ẹlẹ́ẹ̀mọ bí tí wà mọ bí tán wà mọ bí tẹ́tí ló ń gbowó fún wọn
package owó bíi package biscuit 100 billion fún kẹ́ lọ máa kún fún Boko Haram. But helicopter kan ṣé wọn ní airport ṣé airport ní sílùú yẹn wọn mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú helicopter ń lọ balẹ̀ sínú ọgbó kan. Ìbá wọn kọ ló monitor ẹ̀. Àwọn pépé kan ń parun kan wọ́n ń rò pé bóyá ọpọlọ àwọn tí wọ́n ti ń kó àwọn gan bóyá ọpọlọ wọn. Ṣé helicopter yẹn ṣé mi mo lẹ helicopter lọ́jọ́ jẹ fún wọn náà bó? Airport síbẹ̀ tán máa mọ ibi tí helicopter ti gbéra. Airport síbẹ̀ ibi tí helicopter land sí. Àwọn pípé ìwọ kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn o. Ẹ̀kú wájú kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn o. Wọ́n ń tọrọ àwọn èkó sílẹ̀ kan má dìbò ẹni tó bá lọ dìbò kàn fìjà jẹ́ rẹ̀ ni. Bẹ́ẹ̀ni kó bá wọn sórí mídíà tó wà location 9. Ẹ̀yin náà lẹ́ ń pariwo fún wọn tẹ́ máa jónu mọ́tò, ẹ máa jónu mọ́tò, ẹ máa jó sọ́tún jó sósì. Nígbà tí ìyá bá tún wá bá yín, tẹ́gbẹ́ bá máa wọ bẹ̀ àti ẹ̀wọ̀ àmariwo ní location 9 rí o. Egungun ń bọ̀ lẹ́yìn. Kò sẹ́nì kankan tó lè ṣe máa yẹ kó kálukú máa lọ́ọ̀lù ẹ̀ ní kò wá sọ ọmọyẹmọ́. Ọmọyẹ ti ọjà kò sí olóṣèlú kankan. Tẹ́nìkan máa lóhun débẹ̀ ó lọ ṣe irọ́ ní àpá rẹ̀ ló lọ́jà. From frampan to fire. Kò sí kankan aṣọ ọmọyẹmọ́ ó ti parí nígbà tán tó ń ṣe máa gbélé bó lọ parí. Ó ti tán. Kó kálukú máa lọ́ọ̀lù ẹ̀ ní kó kálukú dánmọ̀ yẹ ẹ̀gbìn. Torí owó tán jẹ́lẹ̀ tán òwúrẹ̀ lè sán tán. Wọn à lè sán tán mọ́ títí lọ́ọ́ fi fún bèrè. Thank you. +4474 6694918. Yeah, nọ́mbà tí ẹ máa fi pè mí wọlé nìyẹn. Ní ṣókíṣókí, ó wà òkè bẹ́ẹ̀. Tẹ́ máa fi dá sétò. +4474 tó bá ní nǹkan tó fẹ́ dá sí ní orí ọ̀rọ̀ tí a sọ yìí kó tó di pé àwọn èèyàn máa lọ máa sínú. Àwọn tí Nàìjíríà ò ti máa sínú lọ́wọ́lọ́wọ́ báyìí. It depends on the weather, lórí weather tó bá ṣe kù sí. So mo rí pé okay tí lè sínú ó sì kù wákàtí kan. We are in 6 okay ó kù díẹ̀ 6 o'clock báyìí tí weather bá ṣe rí. Anyway ẹni tó pè mí ni mò ń try láti pè padà. So +4474 nọ́mbà tẹ́ rí lójú screen yẹn ò ní ẹ máa pè sí tí a bá dẹ̀ rí call. Ẹ jọ̀ọ́ tí ẹ bá contribute ẹ má sọ̀rọ̀ lọ ẹ kàn go straight ọ̀rọ̀ tí a bá sọ nípa rẹ̀ ní kẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́ ẹ má bá mi yà lọ bòmíì, ẹ má yà lọ sọ́tún, ẹ má bá mi yà lọ sósì. Ibi tí mo bá ń sọ ní kẹ́ ẹ bá mi lọ. Don't greet me please so that because of the time. Thank you. Thank you. Wọlé, thank you. Dino. Thank you, Sunday. Thank you, Samson. Adekunle, thank you. Thank you, everyone. Yeah, I'm going. Ẹni ọmọ ológo ọmọ Yorùbá tó dá dúró. Yorùbá lọ sórí YouTube page mi lórí Tẹ́ni ọmọ ológo lọ wo àwọn tọ́pìkì kan. RUFAI Jagaba ojú yọbọ Ọbásanjọ́ kàbá ni wọ́n David kàbá a ti sọ ọ̀rọ̀ yìí time without number wọ́n fẹ́ gba ilẹ̀ wa ní. Ọ̀rọ̀ yẹn wípé action is bigger than loud voice. Ṣé rí nípa gbadé yìí? Àwọn alábàdìdé o. RUFAI banditry ni. Ẹ jẹ́ ká jókòó ká ronú. RUFAI banditry ni. Àwọn Boko Haram ló fẹ́ kó wọlé. Nítorí la ṣe ń sọ pariwo, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde. Youth kí lẹ tó ṣe? Jẹ́ ń sùn ni. Àníṣe ogun ti wọlé. Wọ́n ti wà ní gbogbo ìgbèríko. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Kókó lẹ́kọ̀ọ́ kọ́. Ètò ìkọ́ṣà ó ti kọ́ṣà lọ́wọ́ yòó. Àwọn alábàdìdé o. Àwọn alábàjà fẹ́jọ́ wọn o. Àwọn alábàjà fún ẹ̀tọ́ wa. There's no leader, there's no header, there's no king. Because wọ́n ti gbàṣẹ lọ́wọ́ ọba. Ìyẹn la ṣe ń sọ
pa wá tán àwọn yẹn má lọkọ̀ òsì ìbẹ̀rù ló pa mọ́mí o ìbẹ̀rù ló pa dádì ìbẹ̀rù ló pa grandpa ókè 200 million ni wá àwọn 100 million fún àwọn lọ IPOB Yorùbá àwọn sọ pé 100 million mélòó lè ra wọn gan mélòó lè ra wọn gan wọn 1 million ókè ṣọwáyá ajáde tí wọn torótoró ẹni wọn láti kọ bẹ́ẹ̀ jẹ agbára òjò kò ní wò ní wọlé onílé náà nígbà o. ẹ ṣé gan, thank you. adé tó lọ. All right. Ìwà òkà kò pé ara mi nígbàdàn wò. Ìwà ìpà kò pé ara mi gbára kò dá. Ìwà ìpà kò pé ara mi nígbàdàn wò. Ẹ gbọ́ sókè o. À ń gbọ́ yín o. Ẹ kú ètò mọ́. Yes sir. Gbogbo ẹni tó bá ń wo program oyin láti ilẹ̀ tí ò bá ti wò ó pẹ̀lú inúnibíni a mọ̀ wípé òdodo ọ̀rọ̀ ni ní gbogbo ìgbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ti fi ojú ó ti fojú hàn ẹ̀kọ́ ti fojú mímu hàn. Aburú tó ṣẹlẹ̀ náà títí fá ìlú tó kù ilẹ̀ Yorùbá lọ́rọ̀ kàn ṣe báyìí. Àbí? Wọ́n ti gba gbogbo ẹ̀jẹ̀ tẹ́fẹ́ gbà náà tilẹ̀ Yorùbá ló kàn ṣe kọ́lọ́n kó là wá ni. Ẹni ọmọ Yorùbá tó bá mọ̀ yí pé tọ̀ òdodo ọ̀rọ̀ kòkòrò láró kó tẹ́tí kó gbọ́n tẹ̀mí sọ ni torí láti ìgbà tí mo ti ń fọ́lò yín ẹni ọmọ ológo Ọlọ́run nípa làákàyè yín ẹ kì í sọ̀rọ̀ ìfẹ́ inú àfintọ́lọ́ tẹ ẹ máa ń sọ pẹ̀lú inspiration pẹ̀lú òbí kì í ṣe ọ̀rọ̀ ìfẹ́ inú ọ̀rọ̀ pé báyìí ní nǹkan ṣe rí báyìí ló ṣe yẹ kó rí ilẹ̀ ṣe máa ń fọ́lò ilẹ̀ ṣe máa sọ̀rọ̀ yín tí ọmọ Yorùbá tí ò bá ń ṣe tinú ni bí ni o kólúkálùkù kó sọ́sọ́kòtò kí ká méjì tó kàn lọ́rọ̀ wa owó yìí náà ni wọ́n fáwọn ìyá wa àwọn bàbá wa láti ìpìlẹ̀ olóṣèlú tí wọ́n ń wọ́ káàkiri wọn ò rérè ń bẹ̀ torí ọ̀rọ̀ olóṣèlú nílẹ̀ Yorùbá ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀ lọ́rọ̀ wọn kò sẹ́ni tó lè sọ wípé òun jèrè lẹ́yìn wọn ọmọ olóṣèlú kan ò tẹ̀lé wọn káàkiri rí láyé tó bá àrùn yẹn ti jẹ́ nìyẹn ẹ kú ètò wa. Ẹ ṣé gan, thank you so much. òdodo lọ̀rọ̀ tẹ́sán. Ẹ ṣé gan. +447466949118 nọ́mbà tí ẹ máa bá mi fi pè nìyẹn tí ẹ bá ti ń láǹfààní àti darapọ̀. Nọ́mbà tí ẹ máa fi pè sí nìyẹn tẹ́ bá fẹ́ dá sétò because a máa kúrò lórí ètò ìsìn. A máa ṣetán lórí ètò ìsìn. Ọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ break. Thank you, thank you, thank you. Ìwà ìkà kò pé ara mi nígbàdàn wò. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká ṣe bí, ẹ má jẹ́ ká ṣe ìkà. Bó bá ń hùwà kà tó bá ń sọ pé torí pé ò ń bínú sí ènìyàn kan, o kórìíra èèyàn kan, tó wá dojú ogun kọ ẹni tí ó ṣẹ̀ ẹ́, ó ṣeéṣe kó jẹ́ pé ẹni tó máa dojú ogun kọ ló máa gbà ẹ́ kúrò nínú ìṣòro tó wà o. Ẹni tó ń dojú ogun kọ yẹn ló máa gbà ẹ́ kúrò nínú wàhálà tó wà o. Àwọn tó ń gbèjà ò lè gbà ẹ́ kúrò ńbẹ̀ o. So kó jáwọ́ kúrò nínú iṣẹ́ ibi ṣíṣe. Ilẹ̀ Yorùbá ni tọ́nu wọn kàn o. Mi ì dẹ̀ ní fẹ́ kó jẹ́ pé ìgbà tó bá dé làá tó máa sá kíjokíjo. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ wa. Ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò ti ṣe ilẹ̀ Haúsá. Ẹ wo bó ṣe ń pa nígbà tó pé ilẹ̀ Haúsá ẹ wo àṣírí tó tú yìí. Wo news tí mo kà níbẹ̀rẹ̀ yẹn. Wo àṣírí yẹn bó ṣe tú. Dákun ronú o. Ronú o. Jọ̀ọ́ ò ní ṣòfò o. Ronú kó mọ ibi tó ti ń bọ̀ ẹ fẹnu yín kọ méje o.
kó tó di pé Tinubu wọlé. Tinubu náà ti lọ gba àwọn machinery títí ẹ̀ wọlé o. Tinubu ti lọ gba machinery títí, ó ti lọ káwọn machinery títí ẹ̀ wọlé o. Ìyẹn ò kì í ṣe ẹ̀tanú o, ìwọ tó ń jà fún olóṣèlú, ìwọ tó ń gbèjò olóṣèlú, Tinubu ti lọ kó machinery tí ẹ̀ wọlé. Àmọ́tẹ́ gbàgbé pé àwọn machinery tó máa kó wọlé yẹn tó bá ti di kó débẹ̀, Tinubu náà kò lè ṣe gbogbo ẹ̀tọ́ tó bá ṣe fún wọn, kò lè ṣe tán o. Àwọn míì náà tó máa jákì machinery yẹn, wọ́n wá dojú ogun kọ ilẹ̀ Yorùbá. Ẹ mọ́tẹ́ gbàgbé pé Tinubu ò kú fún wa lóúnjẹ tẹ́lẹ̀, àwọn Fúlàní tiẹ̀ tún fún ara wọn lóúnjẹ. Mo ní káwọn kan tó lọ, kan tó kú, kan tó pa gbogbo ilẹ̀ Haúsá run, àwọn jẹun dáadáa, wọ́n jẹ nǹkan gidi, wọ́n rí iná nílùú wọn, wọ́n rómi, wọ́n rí títì tó dáa. Kí wọ́n tó kú wọn ò tí ì rí iná tó dáa nílùú inú òkùnkùn náà sọ ẹ́ sí ọ̀rọ̀ oúnjẹ jẹ, wọ́n ti bọ́dà yín o. So tó mọ́ ti di pé wàá kú sí gíva, mọ nǹkan tó bá ṣe lásìkò yìí, ronú kó mọ tó bá ṣe. Ẹ má dìbò fẹ́nikẹ́ni mọ́, ẹ jẹ́ kó yé wọn, kán mọ́ yé fi yín gbá géèmù mọ́, ẹ fẹnu yín kọ méje, kán mọ́ fi ẹ̀mí yín gbá géèmù mọ́, kán mọ́ fẹ̀mí yín gbá géèmù mọ́. Politics ń fi ẹ̀mí yín gbá géèmù, àwọn gómìnà náà ń fẹ̀mí yín gbá géèmù, ẹ̀dẹ̀ dúró. Gómìnà náà ti lọ áyà àwọn kálukú wá lọ áyà, wọ́n lọ áyà machinery wá látẹ̀yìn odi. Ọmọ Yorùbá ronú, mi ní sọ ju bí tí mò ń sọ yìí lọ, mi ní pariwo ju báyìí lọ. Ó sílé mi ò ní sọ ju tí mò ń sọ yìí lọ, torí pé àtijọ́ tí mo ti ń sọ, tó bá ti fẹ́ wo program mi, farabalẹ̀ kó tún wò láti bẹ̀rẹ̀ títí dé òpin, kó lè mọ nǹkan tí mò ń sọ. So kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sínú, ẹ lọ dáná, ẹ̀yin tẹ́ ń dáná lọ́wọ́, oúnjẹ tẹ́ bá jẹ kò ní gbòdì lára yín o, omi tẹ́ bá mu kò ní gbòdì lára wa. Láṣẹ Èdùmàrè, Ọlọ́run máa tọ́ wa, Elédùmarè máa tọ́ wa sọ́nà. Gbogbo ohun tí màá máa sọ, tí màá máa wí, Olódùmarè tún máa tọ́ mi. Gbogbo ọ̀nà àbáyọ tí Ọlọ́run tó máa mú wa dé ilẹ̀ lérí, Ọlọ́run á máa fi òye yé mi, màá máa sọ níta fún yín. Bí Ọlọ́run bá ṣe ń fún mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Gbogbo ogun ayé kó má borí mi, ogun ẹ̀mí òkùnkùn kò ní borí mi. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé láyé láti ní káwọn fi dojú ogun kọ mí, ọ̀run kó máa dá padà fún wọn ní ìlọ́po. Gbogbo ẹ̀dákẹ́dá tá a bá bí nínú obìnrin, tá a fi ọ̀bẹ gbé jáde, tó ń jata lórí ilẹ̀, tó ń memi, tó ń jẹpo, tó lóun fẹ́ gbàbọ̀dè fún èmi Tẹ́ni ọmọ ológo, tó lóun fẹ́ dojú ogun kọ mí, lórúkọ Jésù ti Násárẹ́tì, lágbára Ànábì Mùhámà, lágbára àwọn tí Elédùmarè tó tẹ̀lé Yorùbá dó, gbogbo tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo tí wọ́n bá ṣorí wọn ló máa padà lé ní ìlọ́po. Gbogbo ẹ̀dá tó bá dìde ogun sí mi, ọ̀sán gangan náà ń gbọ́ kú ààrẹ, wọ́n gbókù wọn lọ́sàn gangan. Ẹni bá ń fi kú lé mi, kọ̀ọ̀run máa fi kú pàdé wọn lójijì. Àṣẹ dẹ̀ ti gùn. Hello. Nẹ́tíwọ́ọ̀kì yín ò dá o, 2 seconds kó tó di pé màá kásẹ̀, mo ti ṣe tán. Ó yá, ẹ sọ̀rọ̀ yín kíákíá, ìṣẹ́jú méjì. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kú ètò náà. Eléyìí ti lágbára o. Ọlọ́run lọ́ba tí ó ń gbà, Ọlọ́run á gbà wá báyìí. Gbogbo ohun tí ẹ tún ń sọ yìí, ó tún jẹ́ nǹkan ó tún jẹ́ kàyéfì fún wa. Torí ohun tó kàn ń dùn mí ni wípé àwa tí a ní fóònù lọ́wọ́ là ń gbọ́. Irú àwọn tí ò ní fóònù lọ́wọ́, àwọn ìyá tó wà láàárọ̀ oko, àwọn òtí àná wọn ò gbọ́ nǹkan tó tún ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n kàn mọ̀ pé àwọn Fúlàní wà ní ọ̀dọ̀ àwọn. So àwọn èèyàn wa tó ìjù jẹ́ pé kiri náà tá a tún bá sọ díẹ̀díẹ̀, kí wọ́n fi wá pe ajá. Tẹ́ bá sọ fẹ́ lómi pé báyìí ló ṣe ń lọ, wọ́n á ní fake news níbo ló ti gbọ́ yẹn. Inú mi wá dùn pẹ̀lú nǹkan tí àwọn pásítọ̀ wa tí wọ́n wá ń ṣe nísìnyí, pásítọ̀ Adégbóyè àǹkó àti ìkáfà náà sọ tó tún di pé wọ́n sá kàfà yẹn. Ẹ wo irú tí wọ́n tún lọ ìtàwọn sójà tún lọ ṣe fún wọn ní Ondo State yẹn náà lórí màálù, wọ́n bẹ̀rẹ̀ sí nínú àwọn security. So gbogbo eléyìí náà ó ń fún wa ní kíní àpẹẹrẹ ni. Ṣùgbọ́n ní tí n fẹ́ sọ ni pé Ọlọ́run ọba tó lọ́jọ́ èyí, òun ló dá wa, òun náà ló sì mọ̀. Gbogbo bí gbogbo ẹ̀yà agbágbó sì máa lọ, Ọlọ́run àti ìgbìyànjú Ọlọ́run. Tó bá jẹ́ pé lóòótọ́ àdánwò ní gbogbo àwọn tó ń wà lókè yẹn fún wa, Ọlọ́run á pa wọ́n rẹ́ láìrù tẹ́lẹ̀. Torí pé Ọlọ́run sápá àwọn kan rẹ́ ń gbà yẹn. So Ọlọ́run á pa wọ́n rẹ́ torí wípé inú kan la fi ń bá wọn lò, but àwọn wá ń lo inú méjì sí wa. So Ọlọ́run á pa wọ́n rẹ́. Àlùkùránì ní wàyí náà jù dáná làwọn mú lè ga àlìbò ni. Àwa náà là á padà borí wọn, wọ́n fẹ́ wọn kọ̀. So ẹ kú ètò, Ọlọ́run máa bá aṣọ yín, á sì máa ṣọ́ àwọn náà dà wá lé. Ọlọ́run ní pa ẹnì kankan wa. Ilẹ̀ Yorùbá yẹn lágbára Ọlọ́run á máa débẹ̀. Lágbára Ọlọ́run á máa débẹ̀. Lágbára Ọlọ́run á máa débẹ̀.
tí mo fẹ́ sọ nìyẹn ẹ ṣé mà. Thank you. Ìwà ìkà kò pé ará mi nígbàdàn wò. Ìwà ìkà kò pé ará mi rọra kò dá. Ìwà ìkà kò pé ará mi nígbàdàn wò. Ìwà ìkà kò pé ará mi rárá kò dá. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló rí mi. Ìwọ kọ́ ló wò mí dàgbà. Arónípin okú òṣèlú. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arónípin. Ènìyàn ibà dàbí Ọlọ́run, mo bá gbé kòrò márùn-ún. Mo bá sáfẹ́fẹ́ dúró. Thanks for the life. God bless you. God bless you. Thank you. My brothers and sisters. Kí ló ń sọ̀rọ̀? Gbà mí, kí ló ń sọ̀rọ̀? You are welcome back. Thank you for joining back. Please. Krista, I really appreciate you. I appreciate God will bless you. God will bless you. Your pocket will never dry in Jesus' name. Thank you very much. Thank you very much. Thank you very much. More money in your pocket in Jesus' name. When you are taking the money, you will never. Àlùjọ̀nú ti ń sọ̀rọ̀ o. Ó parí o, àlùjọ̀nú ti ń sọ̀rọ̀ o. Orí TikTok ló gbé mi lọ ṣá. Kí tó dà mí láàmú? Mo sì wá wò pé mi ò wo fídíò kankan abẹ́ẹ̀ rí àlùjọ̀nú ń sọ̀rọ̀. Ẹ ṣé jàre. Ó yá ìṣẹ́jú kan ni mo fún yín torí mo ti ń lọlé. Ìṣẹ́jú kan péré lẹ́ní. Ìṣẹ́jú kan mi ìfẹ́ kọjá 2 hours tí mo fẹ́ lò yẹn. Ẹ kú ètò. Ọlọ́run á tún wá fún yín ṣe. Ṣé ẹ rí máa tó ń pè ní RUFAI yẹn? Wàláì tó bá wádìí máa yẹn dáadáa, bàbá ńlá kírímínà ni máa yẹn. Because tí ò bá jẹ́ bẹ̀, kí èèyàn kó rí nǹkan tí Boko Haram tó ń ṣe tó dẹ̀ gáìdì wọn bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tó dẹ̀ ń fọ̀rọ̀ ẹnu gáìdì wọn bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó máa yẹn àwọn pípù yẹn ṣe. Tí wọ́n bá wádìí ẹ̀ rárá wàláì kírímínà tó láyé yìí kò sí. Àmọ́ wọn ọ̀dẹ̀ lè wádìí ẹ̀ torí gbogbo tó ń jẹ́ bandit ló wà. Gbogbo ọ̀rọ̀ lọ́jọ́ ń ṣe Ọlọ́run á mú wọn. Èmi bìlí pọ̀ náà gbọ́dọ̀ ṣe tá àti mú wọn tó tọ́nà ọ̀báyé tá àti mú wá sí tó tú síta yìí kò ní máa tú síta. Ní máa tú síta náà Ọlọ́run ti ṣe tá àti mú wọn ni. Ìyá mi ẹ kú iṣẹ́ o. Oníkéèké mi kí má ṣe láì dá sí ni ẹ kú iṣẹ́ Ọlọ́run máa fún yín ṣe o. All right, ẹ ṣé gan, thank you. Bàbá tó ń béèrè Táíwò wà àlàáfíà ló wà. Pó wà ń school. Ẹ̀kọ̀ọ̀kan náà ló máa ń jáde sí program. Ó wà ń school, àlàáfíà ló wà. Torí pé fóònù ẹ̀ sọnù tẹ́lẹ̀, so ṣe get fóònù mi fún. So ó dẹ̀ máa hard ẹ̀ padà sórí page. Ó ti ń request fún page gan láti ṣe program. Because torí pé wọ́n ṣe ń tán ṣe yẹn lèmi fi sáré yọ kúrò kó tó di wípé tó rán jí fóònù ẹ̀ mú lọ. So àlàáfíà ló wà. Táíwò is okay. Táíwò ó wà okay, àlàáfíà ló wà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ń dá orúkọ lórúkọ lórí péjì mi, Tẹ́ní ọmọ ológo lórúkọ tèmi. Tẹ́ní lórúkọ tèmi ń jẹ́. Tẹ́ní ọmọ ológo lórúkọ mi. Ẹ má gbé orúkọ mi papọ̀ mọ́ ẹ. Tó bá yẹ pé ẹ̀yin fúnra yín lẹ̀ ń gbórúkọ yín wá tẹ̀ mọ̀mọ́ fún wa ń ṣe máa bẹ́ èpè fún yín o. Torí Tẹ́ní ẹ máa ń gbọ́ mi, Tẹ́ní ni mí.
ẹni tẹ́ ń dárúkọ ojú àjọra wọn kò síbi tá a ti gbàjọra nínú wà nínú ṣe nínú everything àjọra bí kankan débi tẹ́ máa ní bóyá lẹ́bí rí mistake tẹ́bí ń ti orúkọ wá pè ń tà lè fi jọra ní kóbìnrin ni mí obìnrin ni but now I'm a man dádì ni mí ẹ má ṣe orúkọ wa gbé síra wa mọ́ ẹ má má ṣe bí alábòsí ẹ ń hùwà bí alábòsí ni náà. Because we cannot do the same, no need to lie. I beg you for life. That's why I'm great today, right now. I say we cannot be the same, this is reality. With all the things are possible and it's sure for me. You pick it for me, I'm sorry. God is just the beginning for me. I know the limit. I know that you got to show me. I'm out of a reason. I'm grateful today because I'm thankful for life. Yeah, we gotta be the same. Anywhere we go, there's a feel of Morocco. Exitala, so I let it in down. We are gonna get Yeah, thank you so much everyone. Goodbye. A máa tún pàdé tí ó bá tó àsìkò. Ó ṣeé ṣe kí n padà wá ní alẹ́ pápátá tá a bá sínú tán. Because mo sọ fún pé mo ní prógámù nípa àwọn màmá kan. Mo rí fídíò kan tí mo ní lọ́wọ́ tó jẹ́ pé fídíò yẹn ó bà mí nínú jẹ́. Tí mo rí ìyá pẹ̀lú ọmọ tó bí. Òun ló ní àwọn bóyá dẹ̀ káwọn ọmọ yẹn ti ní ọmọ mẹ́ta. Àwọn ọmọ tí wúmà yìí àgbàlagbà ni. Òun ló ní àwọn ọmọ yìí kì í ṣe ọmọ kékeré débi tá a máa ní rí n bá wo ọjọ́ orí arábìnrin tí mo rí yẹn ó dandan ni kí ọjọ́ orí ẹ̀ máa tó bóyá ó ti máa lé ní 30 to going to 40 years something like that. Òun ló ní àwọn ọmọ yẹn tàbí kó jẹ́ kán káwọn ọmọ yẹn tì àwọn ọmọ tí mo sọ yìí wọn lè ju ọmọ ọdún èyí tó kéré jù nínú wọn lè ju ọmọ ọdún kan lọ toró sì ń lo pampers kò tiẹ̀ sì lè pọ́dún kó ń lo pampers eléyìí tó kéré tó tún jóbìnrin bẹ́ẹ̀ ò lè ju ọmọ ọdún bíi 3 years lọ 2 to 3 years but èyí tó jọ́kùnrin nínú wọn kò lè ju ọmọ 5 to 6 years lọ but mi ò mélé tó jókòó tó gbé kámẹ́rà lọ́wọ́ but arábìnrin yìí ó dẹ̀ gbé àwọn ọmọ yẹn ó dẹ̀ ń bá ó dẹ̀ nìkan ọmọ yẹn kán máa bá ń sùn ọmọ kékeré yẹn ó gbé ọmọ yẹn sórí ara rẹ̀ ó dẹ̀ ní òhò sẹ́mọ̀ pé ó kù díẹ̀ káàtó à ń bọ̀ wá sọ̀rọ̀ lérí ẹ̀ láti wá encourage ẹ̀yin yẹn mọ̀ pé gbogbo nǹkan yẹn lè ní í ṣe tẹ́lẹ̀ mo ń sọ̀rọ̀ nípa relationship nípa lórí àwọn ọmọ bá ṣe máa ṣètọ́jú àwọn ọmọ ṣètọ́jú ọkọ everything gbogbo ẹ̀ la máa ṣe every time ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ wà careful fáwọn ọmọ yín so bó ṣe jẹ́ nìyẹn bye bye mo fẹ́ break mo ti mú mi látàárọ̀ ẹnu mi tí mo dì mo fẹ́ dì bye love you all ire o.